orúkọ tó gbà wá là, òun lorúkọ Jésù. At the mention of your name, every name must bow, every tongue confess that Jesus is Lord. Orúkọ tó gbà wá là, ó tó múnú wa dùn tó pa wá lẹ́rìí ayọ̀. Àwa dé ewúrà ní àwíwá yẹn, àsọ̀rọ̀ máa tà sí. Beyond comprehension, you are mighty, you are wonderful, you are beautiful, you are glorious. Hey, Ọlọ́run àgbáyé, oh yigi yigi Ọlọ́run ìyanu, ọba mi tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́rí, oh dasọ́mọ̀ bí ẹni dasọ́, arúgbó ọjọ́, èmi ni jíjẹ́ èmi ni má ṣe bẹ̀rù, gbẹ̀ngbẹ̀lẹ̀ kú sí dání bí ó wù ní bàbá. We let share, we are going to Jehovah, Messi, Jehovah, Shammah, omnipotent. The rock of ages, the lion of the tribe of Judah. Shall be one of your road. Shall be one of your road. Lord, you are mighty. Oh, you put a kuro, Lano Bochia, Ebi, Okalaro, Cheda, Oloru, Yoga.
Hallelujah. ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. ẹ jẹ́ a sọ fún Ọlọ́run. Let us tell God, Olúwa, Lord, mo dúpẹ́ fún àánú tí mo rí gbà. I thank you for the mercy I received láàárín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. among, in the midst of mo other dúpẹ́ people. fún àánú tí mo rí gbà. Thank you for the mercy I mo received. dúpẹ́ fún ojú rere rẹ. I thank you for your mo favor. dúpẹ́ fún àtìlẹ́yìn rẹ. Thank you for your support. fún ọpẹ́ rẹ sókè. Put your mouth and begin to give thanks. máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give thanks unto God. máa sọ pé ó ṣe é. Say thank you, fún Lord, àánú. for fún mercy, ojú rere. for fún favor, àtìlẹ́yìn. for his support, fún títóbi rẹ. for his fún greatness, agbára rẹ. for his máa power. dúpẹ́ lọ́wọ́ rẹ. Give thanks sọ pé unto Olúwa ó him. ṣe. Say thank you, Lord. Jésù ó ṣe. Thank you, Olúwa ó Jesus. ṣe. Thank you, Lord. ẹ̀mí máa ó ṣe. Thank you, Holy Olúwa ó Spirit. ṣe. Thank you, ẹ̀mí máa ó Lord. ṣe. Thank you, Holy máa dúpẹ́ lọ́wọ́ Spirit. rẹ. Give thanks unto máa dúpẹ́ lọ́wọ́ him. rẹ. Give thanks unto òun náà him. ló tó bẹ́ẹ̀. He is the one that can òun do ló it. jù bẹ́ẹ̀ He is lọ. even more than kò that. láfiwé. He is kò incomparable. láfijọ́. He is not mo fẹ́ kó comparable. dúpẹ́ kó I ṣe. want you to say thank you, fún Lord, ààbò rẹ̀ tó dájú. for his protection that fún is ìpamọ́ rẹ̀ tó certain. dájú. For his protection. kò jẹ́ kí àrùn karùn-ún wọlé Don't rẹ̀. allow any kò person jẹ́ to kí come ibi near ó your ṣẹlẹ̀ dwelling. sí Don't ọ. allow it before kò jẹ́ you. kí wàhálà ó wọ àgọ́ Don't rẹ̀. allow problems to come into your olùpamọ́ dwelling. wa. Our keeper, olùrànlọ́wọ́ wa. our helper, aláàbò wa. our protector, olùgbé orí wa sókè. the lifter of our ibi heads, ìsádi wa. our refuge, àpáta ìgbàlà wa. the rock of our salvation. máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Give thanks unto máa sọ pé him. ó ṣe é. Say thank you, bàbá wa ó Lord. ṣe é. Father, thank you. ìbẹ̀rẹ̀ tí ò lópin. Begin Aṣọ without pé ẹ hand. ṣe. Thank you. àti ògo fún We ọ̀yẹ́. glorify àsìn you. yín. We worship you. bàbá wa ẹ ṣe. Father, thank you. olùràpadà wa ẹ ṣe. Our Redeemer, thank aṣọ you. pé ẹ ṣe. You say thank you. adúpẹ́ o. We thank àánú you. la rí gbà. We will receive a ò mercy. lóye ìṣògo. We don't have anything to kì í ṣe fún glorify. àmàdúrà gbà. It's not that we know how to nípa pray. ta àwẹ̀. We are fighting. ọ̀lẹ ni wá. We are lazy. ṣùgbọ́n a rí ojú But we rere. receive a rí favor. àánú We rẹ receive your gbà. ó kàn mercy. ṣàánú fún wa Just ni. have mercy on Olúwa ẹ us. ṣé. Lord, thank you. ayérayé ẹ ṣé. Everlasting God, ògo thank ni you. forúkọ Glory Ọlọ́run. be unto your name. Jésù Olúwa wa. Jesus' name of prayer. Amen. ó fẹ́ ká gbàdúrà. I want us to pray. ká dúpẹ́ nígbà kejì. Let's give thanks second sọ pé mo time. dúpẹ́ fún ìràpadà ọkàn mi. Say, I thank you for the redemption of my soul. mo dúpẹ́ fún ìgbàlà I ọkàn mi. thank you for the salvation of my soul. torí kò gbà mí. Because you delivered ìran me òkùnkùn. from evil generation, Nínú ìka. from the wicked generation, nínú ìdílé tó burú jáì. from this wicked ó mú mi family, kúrò nínú òkùnkùn. brought out of wá darkness sínú ìmọ́lẹ̀. into your dúpẹ́ life. fún ikú rẹ̀ lórí Thank you àgbélébùú. for his death on the èyí tó cross fúnra wá padà. that we used to read ó yà àdúrà ọpẹ́. We want to begin to pray. bàbá wa dúpẹ́ lórúkọ Jésù Thank Kristi. you. Alpha àti Omega sọ pé Alpha and ṣe. Omega, we say thank you, a Lord. dúpẹ́ fún ìràpadà ọkàn wa. Thank you for the redemption of our ìgbàlà soul. ọkàn wa. Thank you for the salvation of fún our ikú soul. orí àgbélébùú. Thank you for the death fún on the àwọn cross. àtúnṣe tẹ́ ẹ ṣe. Thank you for the ẹ mú wa nínú òkùnkùn wá sínú you took ìmọ́lẹ̀. us out of darkness to light. ẹ sọ wá dé ìmọ́lẹ̀. And you made us the fún light àwọn aláìgbàgbọ́. unto the a unbelievers. dúpẹ́ torí pé Thank you. iṣẹ́ agbára lélẹ̀. Because this is powerful iṣẹ́ work. ńlá lè ṣe Thank fún you, wa. you did a great work. a dúpẹ́ fún àánú tá a rí gbà. Thank you for the mercy that we èyí received. tá a fẹ́ mọ̀ yẹn. That made us èyí to tá a know fẹ́ you. gbà yẹn. Made us to èyí accept tá a fẹ́ you. ń tàn ẹ́ Made us to lẹ́yìn. follow you. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, a dúpẹ́ lọ́wọ́ Lord. rẹ̀. Give thanks unto sọ kó him. ṣe é. Say thank you. sọ kó ṣe é. Say thank you. olùràpadà Ísírẹ́lì ẹ ṣé. The Redeemer of Israel, thank you. àpáta ìgbàlà wa ẹ ṣé. The rock of our salvation, thank A dúpẹ́ lọ́wọ́ you. rẹ̀. Give thanks unto òun ló him. tó bẹ́ẹ̀. He is one can do. òun ló jù bẹ́ẹ̀ He is lọ. even more than that. ṣe. Thank you, fún Lord. àdúrà Jésù Kristi Olúwa wa. Jesus' name of prayer. Amen. mo fẹ́ ká tún gbàdúrà. I want us to pray again ká sọ fún Ọlọ́run. and tell God, Olúwa Lord, lóru èní tonight àti dé. we have come. fi àánú bá wa pàdé. Meet with us with your mercy. fi àánú yanjú ọ̀rọ̀ wa. Settle our problem with fi àánú bá wa mercy. pàdé. Meet us with your mercy. fi àánú yanjú Settle ọ̀rọ̀ wa. our ó cases yá with àdúrà mercy. orúkọ Jésù Ọlọ́run ayérayé o Everlasting àti Father, dé lóru èní. come tonight. Olúwa fàánú bá wa pàdé. Lord, meet us with your fi mercy. àánú yanjú ọ̀rọ̀ wa. Settle our problem with your fi mercy. àánú yanjú ọ̀rọ̀ wa. Settle our cases with fi your àánú mercy. yanjú ọ̀rọ̀ wa. Settle our cases with your mercy. ní ìkórìtà tí gbogbo nǹkan ti At the dojúrú. junction where everything Olúwa fi is àánú bá wa scattered, Lord, pàdé. meet us with your mercy. fi àánú dá sí i. Intervene with your fi àánú mercy. yanjú ọ̀rọ̀ wa. Settle our case with èwo mercy. ní yanjú ọ̀rọ̀ tó díjú. You are the God who Àánú settles ni kò them. ṣe lónìí. Have mercy àánú today. ni kò ṣe. Have mercy today. Gbàdúrà dáadáa. Pray very well. àánú la nílò. We need the mercy. Bíbélì sọ pé ní àánú a máa ṣògo lórí The ìdájọ́. Bible says a mercy prevails over judgment, eléyìí tó túmọ̀ sí wípé which means àánú ò nílò bóyá ó dàtú bí. a mercy does not have to do with being kò born ní ṣe again. bóyá torí ìwà mímọ́ It rẹ. doesn't have to do with your ó ní wọ́n holiness. ṣàánú fáwọn tí I wọ́n will ṣàánú have fún. mercy unto whom I will have mercy, eléyìí tó túmọ̀ sí pé which means àánú ò kárí. mercy will not go ó lè around. ṣàánú fáwọn kan. You will have mercy on Ó lè lọ some. ṣàánú fún You ẹnìkan. have mercy on some. sọ pé Olúwa fàánú The bá mi Lord pàdé. meet with me with your mercy. fún àánú yanjú ọ̀rọ̀ mi. Settle my case with ní your mercy. ìkórìtà tí mo dé. At the junction that I am, má jẹ́ kí àánú ṣe tèmi. Lord, don't allow mercy to fail me. gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah.
ẹ jẹ́ á jókòó. And let's be seated. mo fẹ́ sọ lórí àkòrí pàtàkì kan. I want to talk on an important topic. èyí ni mo pè ní fífọ́ agbára àná. Breaking the power of yesterday. fífọ́ agbára àná. Breaking the power of yesterday totally. ẹ̀yin tí ẹ láǹfààní láti wà nínú ìṣòro tèmi. And those who have the opportunity to be in today's vigil, tí ẹ sì wá pẹ̀lú ọkàn tó wúwo. and you have come with a heavy heart, tí ẹ burdened sì ń heart. sọkún nínú ọkàn You are yín. crying in your heart. nígbà tí ìpàdé tí òru èní bá parí. By the time this vigil will come to an end, ẹkún yín yóò di ayọ̀. amen in Jesus' name. bí a bá ti ń gba àwọn àdúrà wọ̀nyí. As we are praying this prayer point, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tó jẹ́ wípé are many of you that ẹ ní ìdojúkọ tó pọ̀ lórí àwọn ilẹ̀kùn tó tì. you have many challenges on closed doors? ibo ibi tẹ́ ẹ bá kọjú sí ni ọ̀nà máa ń dí mọ́ yín. Everywhere you face is always short. So you are praying, tá a bọ́ sínú àdúrà mìíràn. and we'll move to another prayer segment. ìwọ tó wà nínú agbo. Are you in the congregation, pàápàá nínú ogun tó ti pẹ́. especially in long-time battle? bóyá ó ń tọ̀ sílé ni. Maybe you are bedwetting. bó o bá ti ń gbàdúrà yìí. As you are praying this prayer point, ẹ̀mí tó wà nídìí ìṣòro tó ń the dojú kọ. spirit behind the problem you are yóò facing. sá jáde nínú ayé rẹ lórúkọ Jésù. Amen. bí a bá ti ń gba àwọn àdúrà wọ̀nyí. As we are praying this prayer point, ọ̀pọ̀lọpọ̀ ló ń ní ìdojúkọ tàbí kí n sọ pé ó ń jẹ ìrora ní abẹ́ àwọn ọfà tí ń ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ̀. and many are in pain because of the arrows working in their body. bí àdúrà ẹ bá ti ń lọ. As this prayer is going on, àwọn ọfà yìí yóò máa wá ọ̀nà kankan láti these jáde lára arrows rẹ̀. will find swift ways to come out of your body, wọ́n sì máa padà and sọ́dọ̀ they ẹni tó ràn will go wọ́n. back to their senders. bàbá ti ń gba àwọn àdúrà So I'm wọ̀nyí. praying these prayer points. ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ ń jẹ ìrora tàbí ìdojúkọ. Many of you who are in pain or have challenges nínú ìfejì búburú. in evil dedication, lójijì. suddenly gbogbo ohun tí a ń pè ní ìfejì òkùnkùn. everything called evil dedication yóò máa fọ́ tútù lórúkọ break Jésù. into pieces in the name of Jesus. Amen. àdúrà àkọ́kọ́ rẹ̀. This is the first prayer ẹ point. jẹ́ dìde dúró láti gbà Let dáadáa. us rise to our feet to pray it very ẹ well. gbà á pẹ̀lú Pray it ìkanra. angrily. gbogbo agbára tó mú mi mọ́lẹ̀ sí ojú kan ṣoṣo. Every power that has stagnated my life, irọ́ lẹ́ ń pa o. you are a liar. ẹ mọ̀ di òkú lórí. Die today. gbogbo agbára tó mú ayé mi mọ́lẹ̀ sí Every ojú power kan that has ṣoṣo. stagnated my life tí ò jẹ́ kó lójú. did not allow me to move forward. lórúkọ Jésù. In the name of ẹ máa Jesus. di òkú. Die. ẹ máa di òkú. Die. agbára tó mú ayé mi Power that mọ́lẹ̀. has stagnated my tó mú àwọn ọmọ mi life, mọ́lẹ̀. stagnated my ó children. yẹ ìdòkú lórí. Die today. mo sọ ìdòkú mo ní kẹ́ ìdòkú. Destroy today. lórúkọ Jésù In mo the pa name inú ẹ of Jesus, I destroy you. gbogbo ẹ̀yin Die. agbára Every tí ẹ mú power ayé mi mọ́lẹ̀. stagnated my tí mo life, fi ń ka ọdún mi that is lójú kan making ṣoṣo. me to count my years Tí at mi the ò point lẹ́rìí. I don't have tí testimony, tí mo gbàdúrà tí síbẹ̀ tí and mo I'm lẹ́. praying still no mo testimony. dìde sí ní orúkọ I rise against the name of Jah above every other mo name. pàṣẹ mo ní I ẹ̀dí òkú decree lórúkọ die in Jésù the Kristi. name of Jesus. ó tó kẹ́ It's a law. ní ojú kan ṣoṣo. I know of Ewé ẹ̀ ní stagnation. ojú kan ṣoṣo. You spirit of stagnation. máa jáde lára Come out of my body. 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 mo da iṣẹ́ rẹ I stop your iṣẹ́ rẹ war. kó dúró lórí lórúkọ Stop Jésù. today in the name of mo Jesus. kúrò lójú kan ṣoṣo. I move forward. ayé mi tẹ̀síwájú. My life moves forward. iṣẹ́ mi tẹ̀síwájú. My works move ọmọ forward. mi tẹ̀síwájú. My children move forward. lórúkọ Jésù. In the name of mo kúrò lójú kan Jesus. ṣoṣo. mahida kairi sanda yamaholi kasanda mo kúrò lójú kan ṣoṣo. I move forward. mo sì tẹ̀síwájú. And I progress. ayé ojú kan ṣoṣo yá Spirit of jáde lára. stagnancy, come out of my body. ògo ni forúkọ Glory Olúwa. be unto the name of the Lord. Jésù Olúwa wa. Jesus' name we've prayed. Amen. bá àwọn bá ti ń ṣiṣẹ́ lọ. King of Kings is working. ó ti ń tú àwọn ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. He's delivering many people. àwọn ìgbèkùn ti ń di òmìnira. And those captives are having freedom. a lọ now. sínú àdúrà kejì. We are moving to second prayer point now. gbogbo agbára tá a yàn Every power assigned láti kí ẹ̀mí mi kúrú. to try life. gbogbo agbára tí òkùnkùn yàn Every power
power that darkness assigned, tí wọ́n yàn tì mí, assigned against me, tí wọ́n yàn tì ilé mi, assigned against my tí wọ́n household, yàn tì ọmọ mi, assigned against my tí wọ́n children, yàn tì ògo assigned mi against my glory àti àyànmọ́ mi and my destiny, láti kí ẹ̀mí mi kú. to cut short my ẹ̀yin life. agbára náà You this ẹ power, máa dòkú. die. mo pa yín run. I destroy you. kẹ́ parun. Destroy. ó yá àdúrà. Pray what and pray. orúkọ Jésù. gbogbo ẹ̀yin agbára. Every power that enemies are signed against me, that is signed against me, láti kí ẹ̀mí mi to kúrò. cut short my life pẹ̀lú àjàkálẹ̀ àrùn. with this pestilence. lórúkọ In Jésù the name of Jesus Christ. akọ́nà ọlọ́run pé It is written down that evil will not befall me, àrùn karùn-ún ò ní súnmọ́ ilé mi. and no plague shall come near my ẹgbẹ̀rún dwelling. tẹ̀ ń ṣubú ní ẹ̀gbẹ́ As ọ̀tún. 1,000 have fought by right àti ẹgbẹ́ side, àrùn ní ọkọ. and 10,000 are by ó left ní kò ní side, súnmọ́ it shall ọ̀dọ̀ not mi. come near my dwelling. nítorí ọ̀rọ̀ tó sọ. Because of the word you have bàbá ó ní spoken. àwọn tó kó ara wọn If there is anyone gathered themselves together in the name of darkness, Agbára. whatever power, Ẹ̀mí kẹ́mi. whatever spirit Nínú ọ̀run. in the heavens, Lórí ilẹ̀. on earth, Nísàlẹ̀. beneath the earth, èyí tó lè kó ara wọn jọ. we gather themselves wípé together àwọn gbẹ̀mí. that they will take my bí àwọn life, ti láǹfà. that they have the opportunity lórúkọ in Jésù. the name of ẹ̀mí wọn ni Jesus. kó máa lọ Let sí. their life go for ẹ̀mí you. wọn ni kó lọ Let sí. their lives go for you. Olúwa sọ wọ́n dòkú. Lord, kill sọ them. agbára wọn di òkú. Destroy their power. sàṣẹ wọn di òkú. Destroy their walls. ògo ni fún orúkọ Glory be wọn. unto the name of the wá Lord. fún tẹ́ ṣe ògo ni fún Thank orúkọ you for wọn. what you have done, O Lord. Jésù Olúwa wa. Jesus' name we've prayed. Amen. bí ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ. Put your right hand on your head. wàá wá sọ wàá gbàdúrà bí àsọtẹ́lẹ̀. Now you pray this prayer point like prophecy. wàá sọ wípé You will say, mo sọ tẹ́lẹ̀ sí ayé mi. I prophesy to my life. ìràwọ̀ àyànmọ́ mi. The star of my destiny. dìde. Arise tẹ̀ mọ́lẹ̀. and shine. dìde. Arise tẹ̀ mọ́lẹ̀. and shine. ó yá àdúrà. Come out and pray. orúkọ Jésù. ẹ̀mí mímọ́ o. Holy Spirit, mo sọ I tẹ́lẹ̀ sínú ayé mi prophesy to my life today. ìwọ ìràwọ̀ You àyànmọ́ star mi. of my destiny. bọ́ọ̀rọ̀ olúwa. Hear the word of the Lord. dìde. máa Arise tẹ̀ mọ́lẹ̀ and shine in the name of Jesus. ìràwọ̀ àyànmọ́ mi. The star of my bọ́ọ̀rọ̀ destiny. olúwa. Hear the ó yá Lord. dìde. Arise tẹ̀ mọ́lẹ̀. and shine. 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 ìràwọ̀ àyànmọ́ mi. The star of my ó destiny. sọ̀rọ̀ agbára sí I ẹ lónìí. speak of God Ibi today. tó bá wà. Wherever you are. Mahida huli kali musunda ya makaire kasanda. Ó yá dìde. Arise Máa tẹ̀ mọ́lẹ̀. and shine. Dìde. Arise Máa tẹ̀ mọ́lẹ̀. and shine. Dìde. Arise Máa tẹ̀ mọ́lẹ̀. and shine. Ní orúkọ In the Jésù. name of Mo ní Jesus. kó dìde. Arise. Òkùnkùn gbọ́dọ̀ dá ọdún. Darkness will stop Agbára you. yóò gbọ́dọ̀ dá ọdún. Problem will not stop Mo you. ti sọ̀rọ̀ tó dá ayé. Mo sọ̀rọ̀ tó dá I ọ̀run. speak the word Mo of sọ̀rọ̀ God. pẹ̀lú àṣẹ tí ń bẹ ní I ẹ̀jẹ̀ speak Jésù. with the authority of Mo Jesus. tó lórí agbára tí ń bẹ ní I ẹ̀jẹ̀ stand Jésù. upon the rock of Ìràwọ̀ Jesus. àyànmọ́ mi. The star of my Mo ní kó destiny. gbọ́dọ̀ olúwa. I hear with the Lord. O ṣẹ̀rú mọ́. You are no longer Mo ní kó enslaved. dìde. Arise. O jìyà You are no mọ́. longer Mo ní kó suffering. dìde. Arise. Nínú ìhámọ́ ẹni In kó dìde. whatever bondage you Ó yá, are. tẹ̀ mọ́lẹ̀. Arise and shine. Dìde. Arise. Tẹ̀ mọ́lẹ̀. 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 Shine. Arise. Tẹ̀ mọ́lẹ̀. Shine. Arise. Tẹ̀ mọ́lẹ̀. Shine. Lórúkọ In the name of Jesus. Ó yá dìde kó tẹ̀ Arise and mọ́lẹ̀. shine. Wà. Jésù Kristi Olúwa wa. Jesus' name we've prayed. Amen. Ìkẹrin. The fourth one. Olúwa ó ṣe. Thank you, Lord. Torí pé ọ̀pọ̀lọpọ̀ Because many, lẹ́yìn àdúrà mẹ́ta tá a kọ́ gbà after yìí. the first three prayer points we Àwọn prayed, èèyàn ó sọ pé bó ló ti ṣe. people will ask you that, how did you do it? Torí àwọn tó ń dìtẹ̀ mọ́ àyànmọ́ rẹ̀. Those who are conspiring against your Ní ojú destiny yóò tì. will be ashamed. Amen. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yóò padà wá tọrọ lọ́wọ́. Amen. Ẹ jẹ́ àpọ̀ sínú àdúrà kẹrin. Let's pray the fourth prayer point. Gbogbo àwọn ogun Every battle tàbí ìṣòro ní oríta àṣeyọrí. or failure or difficulties at the edge of breakthrough, Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. hear the word of the Lord. Ẹ di òkú lónìí. Die today. Kéèyàn ó ṣiṣẹ́ So walk ṣe làálàá. and labor, Kó wá dé ìkórìtà àṣeyọrí. and at the edge of success, Kí ẹ tì wá bá. and everything will fail. Kó wá di lemọ́lemọ́lemọ́. And it is continuous like that, Láìsí ẹ̀rí gidi. without any good Láìsí testimony, àṣeyọrí gidi. without any good success, Láìsí nǹkan ńlá tó ṣe ń without tọ́ka any sí. good thing to point out. Bí ìgbà tó bá ṣàṣedànù. It is just like kàn wáyé laboring lásán. in ways, coming to this world in vain. Oníṣẹ́ lásán ni. Just a mere laborer. Kò rí nǹkan tọ́ka sí. There is nothing good to point out. Mo fẹ́ ká pariwo. I want us to cry out. Gbogbo tí wọ́n ń pè ní ogun Everything called battle ní oríta àṣeyọrí. at the edge of breakthrough, Olúwa fi wọ́n ṣòfò. Lord, waste them. Olúwa sọ wọ́n tó kú. Lord, destroy them. Pray. Orúkọ Jésù Kristi. Agbàdúrà nísinsìnyí. Pẹ̀lú agbára tí bẹ́ẹ̀ náà The power and the jẹ́ blood of Jésù. Jesus. Àwọn tí wọ́n pè ní ogun Everything called battle ní ìkórìtà at the àṣeyọrí. edge of success. Agbógun ti ìwọ náà Wage war against you today. Aṣọ di òkú. We destroy Ó yá máa you. di òkú. Die.
máa di òkú, Die. máa di òkú, Die. máa di òkú, Die. máa di òkú. Die. Gbogbo tí ń jẹ́ ìṣòro Everything called ní ìkórìtà because àṣeyọrí at the edge of tí ń success sọ ní dada that sí makes one to be a Mo sọ failure. pé ò gbọdọ̀ dúró You mọ́. must not stand Irú ẹ̀ anymore. ló kú bẹ́ẹ̀. You this Mo person, sìnkú yín láàyè. I bury you alive. Lórúkọ In Jésù. the name of Ọ̀run kò máa Jesus. sìnkú yín. Every bury Mo ní them. kẹ́ máa dòkú. Die. Ọ̀run kò sìnkú yín. Every bury Mo ní kẹ́ them. máa dòkú. Die. Ọ̀run kò sìnkú yín. Every bury Mo ní kẹ́ them. máa dòkú. Die. Every power. Àtẹ̀rẹ̀dìràn. Ancestral Agbára power. àwọn tó bí wa. Powers of Agbára our bàbá ńlá wa. powers of our fathers. Tó jókòó sí ìkórìtà àṣeyọrí. Standing at the edge Tó ní of àwọn the òní rọ́nà. Say we will not have Lórúkọ way. Jésù. In the name of Ètò Jesus. sọ àṣeyọrí That ní has èèwọ̀. made such Tó sọ an abomination. àlùyọ ní èèwọ̀. Separate to an abomination. Lórúkọ Jésù. In the name of Ẹ máa Jesus. dòkú. Die. Ẹ máa dòkú. Die. Ẹ ò gbọdọ̀ dúró. You must not Ẹ máa stand. dòkú. Die. Ẹ ò gbọdọ̀ dúró. Must not Ẹ máa stand. dòkú. Die. Ẹ ò gbọdọ̀ dúró. Die. Ẹ máa dòkú. Must not stand. Torí pé a gbọdọ̀ làlùyọ. Because we must have A gbọdọ̀ débi tá a ń lọ. We must get to our destination. Gbọdọ̀ kí wa kú oríire. We must be congratulated. Ní orúkọ Jésù. In the name Nínú of agbára Jesus. bẹ́ẹ̀. Every Orúkọ power. dòkú. Die. Ògo ni forúkọ In the Olúwa. name of the Lord. Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Ẹ jẹ́ gbàdúrà karùn-ún. Fifth prayer point. Wàá kàn sọ wípé You will just say, gbogbo àwọn ọdún tí ọ̀tá ti fi ṣòfò mọ́ mi lọ́wọ́. all the years that enemies have wasted in my life, Mo gbà wọ́n padà ní ìlọ́po mẹ́wàá. I recover them in tenfold. Ní orúkọ Jésù. In the name of Jesus. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. It's no more than that. It's a prayer of total recovery. Ó jẹ́ àdúrà ìgbàpadà Mo pátápátá. fẹ́ kó o sọ̀rọ̀ I jáde. want you to speak out. Gbogbo àwọn ọdún All the years tí òkùnkùn ti fi ń that ṣòfò. darkness has Tí ọ̀tá ti fi ń wasted, ṣòfò mọ́ that mi enemies lọ́wọ́. have wasted in my Bíbélì life. sọ pé The Bible ó ní says, àwọn ọdún years tí àwọn ajẹnirun that tí wọ́n ti fi locusts ṣòfò. have wasted, Òun Ọlọ́run yóò dá that padà. God will restore them Ìlọ́po. in many A folds. di ọ̀rọ̀ rẹ mú. We hold on to your word. A pariwo. We cry Gbogbo out àwọn ọdún all the tí years àwọn ìka ilé that the bàbá wicked mi. ones, my father's Àwọn house, òkùnkùn ilé bàbá darkness, my àti father and mother's Wọ́n ti fi houses ṣòfò mọ́ mi have lọ́wọ́. wasted in my hands. Olúwa. Ó Lord, gbà wọ́n padà. I recover them Ìlọ́po mẹ́wàá. in tenfold. Dá padà fún mi. Recover them for Ó me. gbà wọ́n padà. I recover them Ìlọ́po mẹ́wàá. in tenfold. Padà fún mi. Recover them Ó for yá me. pariwo àdúrà. Put your mouth and Ọlọ́run pray. sọ̀rọ̀. Speak with Lórúkọ God Jésù. in the name of Jesus Gbogbo agbára Christ. ti bẹ̀rù ẹ̀jẹ̀ Jésù. By the blood Mo of sọ̀rọ̀ Jesus, ṣẹ̀ mi I máa spoil those Gbogbo out. àwọn ọdún All the tí àwọn years ìka ilé that the bàbá, wicked of father's ìka house, ilé wicked of my mother's tí wọ́n ti fi house ṣòfò. have Ó wasted. gbà padà. I recover Ó gbà them. padà. I recover Ìlọ́po them mẹ́wàá. in tenfold. Ó gbà padà. I recover Ìlọ́po them mẹ́wàá. in tenfold. Lórúkọ In the name of Jesus, Àní mo gbà I padà. recover them. Mo gbà padà. I recover them. Lórúkọ Baba, mo In the gbà name of padà. Father, the Son, and the Holy Spirit, Lórúkọ Jésù. I recover them. Olúwa, dá In padà the fún mi. Lord, recover them Dá for padà fún me. mi. Recover them Dá for padà me. fún mi. Recover them Dá for padà me. fún mi. Recover them for Àṣeyọrí mi dá me. padà. My success, Owó recover dá them. padà. Money, recover Ọrọ̀ dá them. padà. Wealth, recover Ìgbéga them. dá padà. Promotion, recover Ìṣeré dá them. padà. Success, recover Ipò òkè them. dá padà. Greatness, Gbogbo recover tí wọ́n ti fi them. ṣòfò. Everything they've Mo gbà wasted, padà. I recover Mo gba them. ìgbéyàwó mi I padà. recover my Mo gba marriage. iṣẹ́ mi I recover padà. my good Mo job. gba ìgbéga mi I recover padà. my promotion. Ní gúúsù, níwọ̀, nílà oòrùn. North, east, south, Mo and gbà wọ́n west. padà. I recover them. Lórúkọ In the name of Jésù. Jesus. Olúwa, dá padà Lord, fún mi. return them. Ní ìlọ́po mẹ́wàá. Tenfold. Mo béèrè rẹ̀ ní. I ask you. Bú àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Jẹ́ gbàdúrà Amen. kẹfà. Let's pray the sixth prayer point. Àdúrà méjì náà la fẹ́ Want to bẹ̀rẹ̀. pray? Want to start 7 prayer points? O ti sọ pé tó o bá gbà. And I've told you that if you Mo pray ti sọ them, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀. I've told you things that will happen. Níbo ni Ọlọ́run Èlíjà wà? Where is the Lord God of Elijah? Ó yá dìde. Arise Gbé mi lọ sí ibi àyè ńlá. and take me into greater position. Ọlọ́run Èlíjà níbo ló wà? Where art thou, Lord God of Elijah? Gbé mi dìde. Lift me up Fi mí síbi àyè ńlá. and place me Ó yá, in great àdúrà. position. Pray and pray. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé. Everlasting God. Àjọ Ọlọ́run Èlíjà níbo God ló of wà? Elijah, where art thou? Lórúkọ Jésù. In the name of Gbé mi lọ Jesus. síbi àyè ńlá. Get me to Fà take mí position. sókè. Lift me up. Gbé mi lọ síbi àyè ńlá. Take me to great Fà mí position. sókè. Lift me up. Fà mí sókè. Lift me up. Fà mí sókè. Lift me up. Fà mí sókè. Lift me up. Mi ò dúró ní pẹ̀tẹ́lẹ̀ mọ́. I'm not at the Mo lọ síbi bottom. àyè ńlá. Take me to great Mo lọ síbi position. àyè ńlá. Take me to great Mo fẹ́ position. lọ síbi àyè ńlá. I want to go to Mo lọ síbi position. àyè ńlá. Lift me up. Orúkọ Bàbá. In the name of God, Ọmọ Father, Ẹ̀mí the Son, and the Holy Spirit. ní orúkọ Jésù ọmọ In the name Ọlọ́run of Jesus. Fà mí lọ síbi àyè ńlá. Lift me to great position. Ọlọ́run Èlíjà. God of Elijah. Níbo ló wà? Where art thou? Àkókò mi tọ̀. It's my time. Mi ò dúró ní pẹ̀tẹ́lẹ̀ Lord, mọ́. still at the bottom. Orúkọ Jésù. In the name of Fà mí lọ Jesus. sókè. Lift me Fà mí lọ up. síbi gíga. Take me up. Fà mí síbi àyè ńlá. Take me to Fà mí position. sókè. Lift me up. Fà mí sókè. Lift me up. Fà ọmọ mi sókè. Lift up my Fà children. ẹbí mi sókè. Lift up my Fà mí family. náà ga. Lift me up. Fà mí náà dìde. Lift me up. Fún mi kò ní ipò Take pẹ̀tẹ́lẹ̀. me Fún mi kò ní ipò ilẹ̀. Take me from Fà mí position. sókè. Lift me up. Lẹ́nu ọ̀rọ̀. Let me have Láti that ẹbí. among the
family, in my household, among my siblings. Lift me up. Give me testimony. Don't let me just play, say, vain history. Olúwa ẹ ṣé adúpẹ́ fún tí ẹ ti ń ṣe ògo ni forúkọ Ọlọ́run Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed, amen. Àdúrà keje. The 7th prayer point. Pray these prayer points very well, zealously. Pray with holy hunger. You will say, every hand of the wicked pointed at me from witchcraft coven. Is it the one? Is it someone? Every finger of the wicked pointed at me from witchcraft coven. Catch fire! Catch fire! Catch fire! Every finger of the wicked pointed at me from witchcraft coven, destroying my case, destroying my work, destroying my household, destroying my marriage, destroying good things. Catch fire! Catch fire! Catch fire! Every hand of pestilence, hand of sickness pointed at me. Catch fire! From witchcraft coven. Catch fire! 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 In the name of Jesus, catch fire. Gbàdúrà yín dáadáa ọwọ́ àwọn ìka láti inú ìdí àjẹ́ tí wọ́n nà sí ọ tí wọ́n nà sọ́mọ rẹ tí wọ́n nà sí ọ tí ń ba ìgbéyàwó jẹ́ tí ń ba yé àwọn ọmọ jẹ́ tí ń ba ohun rere jẹ́ tí ń fi ìka rere ṣòfò kó máa gbẹ kó máa gbiná kó máa gbẹ kó máa gbiná kó máa gbẹ. Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún I want you to start thanking for what he has done now. Má kọrin yìí sí. Sing the praises unto him. Má sọ pé ó ṣe. Say thank you, Lord. Má dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Give thanks unto him. Mímọ́ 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 Olódùmarè ní kùtùkùtù níwọ ó gbọ́ orin wa. Mímọ́ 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 oníyanu jùlọ ológo mẹ́ta láì olùbùkún. Thank him, praise him, and sing praises unto him. Sing praises unto him. Àgbé ọ̀gá o ọba tiwa ẹni tó fẹ́ ṣe wáyé kò sóhun tó lè yà mí yà Jésù ọba ìgbàlà ó sá lólúwa mi ó sá lólúwa mi. Ó sá lólúwa mi ẹni tó fìfẹ́ ṣe wáyé kò sóhun tó lè yà mí yà Jésù ọba ìgbàlà ó sá lólúwa mi. In Jesus' mighty name we have prayed. Amen.
mo fẹ́ kó o kọjú sí èèyàn méje péré. I want you to face 7 people and say, sọ fún un tell the persons wípé that gbogbo ìtìjú tí a yàn tì mí every disgrace and shame assigned against me, kó padà sọ́dọ̀ ẹni tó ní. go back to the sender. sọ fún èèyàn mẹ́fà Tell 6 people, gbogbo agbára tó fẹ́ kí n kú every power that wants me dead, láì takoko untimely, ọ̀run jẹ́ kó gba ikú mi kú. heaven let them die in my stead. sọ fún èèyàn mẹ́fà bẹ́ẹ̀. Tell 6 people like that. In Jesus' mighty name we have prayed. Amen. Olùgbàlà wa fi ògo fún àwọn àdúrà tí a ti gbà. Mo kàn sọ wípé láti òní lọ ẹ̀rí la kó tẹ̀lé àdúrà. Amen. Ògo Ọlọ́run kó fara hàn. Amen. Ká lè máa dúpẹ́ o. Amen. Jésù wà. Amen. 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 In Jesus' name. Hallelujah. Hallelujah. Mo ti sọ àkòrí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. I have told you the topic I want to share with you. Fífọ́ agbára àná. Breaking the power of yesterday completely. Ayé ènìyàn pín sí ipa mẹ́ta tàbí ìpele mẹ́ta. Woman life is divided into 3. Your yesterday, Àná rẹ, your today, òní rẹ, and tomorrow. àti ọ̀la rẹ. Mẹ́tẹ̀ẹ̀ta ni. These three, or your àbí past, your tó present, ti lò kọjá, and your future. èní àti ọjọ́ iwájú rẹ. Dáwọn tí ìwé Hébérù orí ìkẹtàlá. Let's share the book of Hebrews and Ẹsẹ̀ chapter ìkẹjọ sọ. 13 Ó verse. ní Ọlọ́run wa. Our God Ọ̀kan ni lánàá. is one yesterday, Lónìí today, àti láéláé. and forever. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Many people know about what is happening presently, Ọ̀pọ̀lọpọ̀ ló sì ní ètò tó dára fún ọjọ́ ọ̀la wọn. and many people have good plans for their future. Mo lè sọ wípé I can say both the present and the future are open masquerades. èní àti ọjọ́ iwájú ó jẹ́ egungun tó ṣí ojú sílẹ̀. Ṣùgbọ́n But eléyìí tó ti lọ sẹ́yìn. the one that has gone in the past Òun ní ìkòríta tó dàbí ẹni kó fara pamọ́ ó sì fara sùn. is the junction that is hidden, Eléyìí ti kọjá lọ. and this had gone, Ibi tí ìṣòro wa dúró lé lórí and gan that lélẹ́yìí. is where our problem is predicated. Unfortunately, Ó ṣe ni láàánú. Jésù kan náà yìí This Jesus, ọ̀kan ni lánàá he was the same Lónìí yesterday, today, àti ti láéláé. and forever. Èrèdí àdúrà tí a fẹ́ gbà nínú ìṣọ́ òru tèmi àti ti ọ̀la ni And wípé the purpose of our prayer at today's vigil and a tomorrow, fẹ́ kí Jésù ó lọ sí àná we wa. want Jesus to go back to our yesterday Kó lọ sí ìgbà àtijọ́ and wa. go back to our past, Kó lọ sí ti ìsinsìnyí. go back to the present, Kó wá lọ sí ọjọ́ ọ̀la wa. and go into our future. Mo gbàdúrà fún ẹnìkan nínú I wọn. pray for someone, Gbogbo ẹni tó ní kó wáyé lásán. everyone who wants to come to this world in vain. Ọ̀run yóò fẹ̀mí rẹ̀ ṣòfò lórúkọ Jésù. Amen. In Jesus' name. Ẹ jẹ́ lọ sínú ìwé Ẹ́sítódù orí kẹtàdínlógún. And let's check the book of Exodus chapter 17 Láti ẹsẹ̀ ìkẹrìnlá bẹ̀rẹ̀. from verse 14 downward. Olúwa sì wí fún Mósè pé kọ èyí sínú ìwé fún ìrántí kò sì kà á ní etí Joshua nítorí tí èmi bá pa ìrántí Amaleki run pátápátá kúrò lábẹ́ ọ̀run. Mósè sì tẹ́ pẹpẹ kan. Ẹ ṣé. Praise the Lord. Hallelujah. Ẹ wo Ọlọ́run lélẹ́ o. This is God here. Ó sọ fún Mósè. He told Moses, Gbọ́ mi dáadáa. listen very well, Kọ sílẹ̀ write it fún down, àwọn ọmọ tí wọ́n ti for bí. children unborn, Pé pátápátá ni màá pa ìran Amaleki run. that I will utterly destroy the generation of Amalekites. Ó ní màá gbé ogun tí wọ́n máa bá wọn jà tí wọ́n ó fi run. He will wage war against them till they are totally annihilated. Ó ní màá bá wọn jà láti ìran dírẹ̀ títí wọn ò fi ní sí mọ́. He will wage war against them from generation to generation till they are totally destroyed. This is going to be a gradual war Eléyìí máa jẹ́ ogun díẹ̀díẹ̀. until the extinction of the Amalekites. Àti títí àwọn Amaleki yóò fi parun tán pátápátá. Kì í ṣe wo ìgbàdí Ọlọ́run máa ń lo mẹ́tọ̀dù Sódómù àti Gòmórà. It is not every time that God uses the method of Sodom and Gomorrah. Rárá. No.
ìgbà mìíràn a fẹ́ pa àwọn ẹlẹ́ṣẹ̀ run. Sometimes we want to destroy the sinners. A máa pa wọ́n lọ bí Sodom àti Gomorrah. He would destroy them like Sodom and Gomorrah. ìgbà mìíràn Sometimes a máa pa wọ́n run you would destroy them ní díẹ̀díẹ̀. gradually. Gradually. a máa parun faces ni a máa pa wọ́n run. We will be destroying them in phases. hallelujah. Hallelujah. ibi gan ni wàhálà wà o. And this is where the problem lies. àwọn ìran tí wọ́n mọwọ́ mẹsẹ̀. The generations that do not know anything, wọ́n lè jogún wàhálà tí àwọn baba ńlá wọn fi they sílẹ̀. may inherit the problem that their forefathers had started. àwọn ìran tí wọ́n àti bí. The unborn generation, ìṣòro wà nílẹ̀ fún wọn. there are bí wọ́n bá problems ti for bí them wọn. once they are given birth to. eléyìí and they are completely innocent of the cause of the battle or the trouble. Àwọn wọ̀nyí wọn kò sì ní mọ ohun tí ó fa ogun náà tàbí ìṣòro náà. God said Ọlọ́run sọ he's wípé going to wage a perpetual war against Amalekites. Ọlọ́run sọ wípé òun ó gbé ogun àtìgbàdégbà ti àwọn ará Amaleki. Only for the sin of the generation far back. Nítorí ẹ̀ṣẹ̀ ìran kan ní inú ìran wọn látẹ̀yìnwá sẹ́yìn. ìta ń pè ní ogun àtẹ̀rándínà lélẹ́yìn. And this is what we call ancestral battle. ogun tó máa ń sọ àwọn wòlíì àti àlùfáà àdáláìmọ̀ ṣeré. This is the battle that turns pastors and prophets to tabalógun failure. tó ń gé àwọn àlùfáà lége. I will say clever battles that dribble pastors. 90% rẹ̀ Na ìdá àdọ́rùn nínú rẹ̀ òun ló jẹ́ ogun àwọn baba ńlá wa. happens to be the ancestral battle. ó ṣeé ṣe kó jẹ́ pé ogun yẹn ni wọ́n náà ń jà lọ́wọ́. It may be the battle you are fighting presently, ó dẹ̀ ṣe kó jẹ́ pé àwọn bàbá rẹ̀ jà wọ́n borí and rẹ̀. possibly your forefathers fought it and they did not overcome ogun it. tó òpinlẹ̀ rẹ̀ ló ń jà. You are fighting the battle you did not start. kí hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. nínú ìpàdé kan In a meeting, obìnrin kan mú ọkọ rẹ̀ wá. a woman brought her husband, obìnrin bá ti ẹnu bọ ọ̀rọ̀ and the woman started narrating the story nípa ọkọ rẹ̀. about her husband. ó ní his great grandfather. Àwọn baba ńlá baba rẹ̀ ó ní ó pokùnso ni. committed suicide by hanging. ó ní his great grandfather Ó ní baba and his father baba rẹ̀ àti baba committed rẹ̀ suicide. wọ́n para wọn náà ni. ọkọ náà dẹ̀ ti ń gbìyànjú àti para rẹ̀. And her husband is also making attempt to commit suicide. ó ní sà Just sir, mi ò ní tàn yín mi I ò will ní máa not ti deceive sọ you. òótọ́ pọ́nbélé. I will tell you the blunt truth. mi ò mọ̀nà tó lè gbà tí òfin ní kú o. I don't know the way out for him not to ìbéèrè die. tó máa bèrè ni pé And the question I asked is, nígbà tó o mọ̀ pé ó máa kú kí ló wá fún. when you know he would die, why did you bring him? ó lẹ́nìkan ló sọ fún mi. And she said, someone Bẹ́ẹ̀ ni told Ọlọ́run kan wà her níbí. that there is a man of God ó here. á gbàdúrà fọ́kọ rẹ̀ He will pray for your husband kò sì ní kú. and he will not die. arákùnrin Mr. Man, pẹ̀lẹ́ o well done. ṣé o ti di àtúnbí. Are you born again? ó ní irú ẹgbẹ́ òṣèlú wo ló ń jẹ́ bẹ́ẹ̀. He said, which political party is that? kí hallelujah. Hallelujah. wàá sùn jésù fún un. ó Preach sì gba Jesus to jésù. him and he accepted Jesus. jókòó síbẹ̀ yẹn. Sit down gba there. prayer point yìí. Have this prayer point. máa gbà á. We're praying it. nígbà tó fún mi 50 minutes. For like 50 minutes, bí àádọ́ta ìṣẹ́jú. 50 minutes, ó padà wá wò ó. I came back to check on him. nígbà tó bá débẹ̀ When I would get there, ó ti rẹ́rìn. he was smiling. ó ti rẹ́rìn. He was smiling. ìyàwó rẹ̀ sọ wípé And the wife said ó ló tó ọdún márùndógún sẹ́yìn tí ó ti rẹ́rìn gbẹ̀yìn. that the last time he laughed was 15 years ago. nígbà tí ó ṣe díẹ̀ sí And later, ó ní sà he said, sir, ó ní jésù tẹ́ ẹ sọ fún mi nípa rẹ̀. the Jesus you told me about, jésù tí mo pè the Jesus I called, ó ní mo rí lóru èní o. I saw him tonight. ó ló wá bá mi. He came to meet me.
ó ní Jésù yẹn wá bá mi. Jesus came to meet me ó ló ṣí orí mi. and opened my head bí ìgbà tí wọ́n bá ṣí agolo. as if a tin is opened, ó sì ti ọwọ́ bọnú orí mi and he lọ. dipped his hand into my head. ó ní bó ti ti ọwọ́ bọ̀. As he dipped his hand to it, ó sì mú okùn tí wọ́n fi ń pokùn so jáde nínú orí mi. and he brought out the rope they used to commit suicide from my ó head, sì dé orí yẹn and he pápá. covered the head again. ó ní láti ìgbà náà. And since then, mi ò ronú pé mo fẹ́ para mi mọ́. I did not think of committing suicide again. ẹ̀yin ènìyàn Ọlọ́run. People of God, ta ló máa mọ̀ who would know wípé okùn tẹ́nìyàn fi ń pokùn ṣe nípa tí ẹ̀mí ń bẹ nínú ọpọlọ. that a spiritual rope that one uses to commit suicide is in the brain? ìtumọ̀ rẹ̀ ni pé nígbà tí wọ́n bá ti bí ọmọ. The meaning is that when a child is born, ẹni tí okùn tí ó fi so yóò tẹ bá a nínú ibi tí wọ́n ti ń bí lọ́wọ́lọ́wọ́. at the wọ́n rope, bá ti bí ni wọ́n máa fi sínú ọpọlọ rẹ̀. the rope such a child who used to commit suicide will be implanted in the brain when the child is born. mo gbàdúrà fún ẹnìkan I lónìí. pray for someone today. gbogbo agbára Every power tí o mọ ìtàn rẹ̀ tó ti kọjá lọ. that you do not know the history that has passed away, tó ń gbógun ti ọjọ́ ọ̀la that rẹ̀. is waging war against your future. lórúkọ Jésù kan máa di òkú. Amen. kò bẹ̀rẹ̀ ogun yẹn kì í ṣe òun ló bẹ̀rẹ̀ o. It wasn't the one who started the battle, ṣùgbọ́n òun ló wá ń jà báyìí. but it was the one fighting the battle. kò bẹ̀rẹ̀ ogun yẹn It did not start the battle, ṣùgbọ́n ló ń jà. but it was the one fighting the battle. mo gbàdúrà fún ẹnìkan. I pray for someone. gbogbo agbára tó ta ọ̀la rẹ̀ lọ́fà. Every power that fired down into your future, lórúkọ Jésù irú agbára bẹ́ẹ̀ ọ̀run kó mú wọn so. amen. kí hallelujah. Hallelujah. ẹnìkan kọ lẹ́tà Someone wrote a letter láì bí ọdún mẹ́ta sẹ́yìn like 3 years ago láti ìlà oòrùn orílẹ̀-èdè yìí. from the eastern part of this country. ó ní ká máa gbàdúrà fún àwọn ọmọ òun mẹ́ta. And the person wrote that fún ọmọ òun obìnrin kan. the 3 daughters should be prayed for. ọmọ rẹ̀ kan obìnrin kan. Okay, the one daughter ó jẹ́ ọmọ ọdún mẹ́rìndínlógún. happened to be a 16-year-old girl. nígbà tí ọmọ ìrere jí. And when this girl suddenly rose láwùrọ̀ ọjọ́ kan ṣoṣo. one morning like that, ó sì lọ síbi tí fíríjì wà. she went to the fridge, ó gbé mílíkì ńlá brought out one big bíi milk, lítà kan. like 1 liter, ó sì dà sínú bóòlù. pour it in a bowl, cornflakes tó yẹ kí wọ́n jẹ lódìdí oṣù kan. and cornflakes that was meant for 1 month. ó dà sínú rẹ̀. She poured it into it, ó sì jẹ tán lẹ́ẹ̀kan ṣoṣo. and she consumed everything at lẹ́yìn once. wákàtí méjì After 2 hours, yóò tún mọ kígbe ebi. she would be crying of hunger. ó kó potato tó wà nínú ilé. All the potatoes in the ó rẹ house, fẹ́lẹ́fẹ́lẹ́ gbọ́ ẹ̀ ló palẹ̀ rẹ̀ mọ́. sliced everything and ate everything. gbogbo iṣẹ́ tí màmá rẹ̀ wá ń ṣe. I heard the work the mother was doing. ọmọ ẹ̀ ló fi ń bọ́. It was at the child that Kò was sí being fed. nǹkan mọ́. Nothing nígbà else. tí ò sí nǹkan kan. When there was nothing, wọ́n kúrò anything, lápòròdàn padà wá sí nàìjíríà. they left abroad and came back to wọ́n Nigeria. mọ̀ pé àwọn èèyàn sàánú nítòsí wọ́n sàmọ́ jẹun. She knew that people would help her around. She would eat. kí hallelujah. Hallelujah. gbogbo owó oṣù rẹ̀ ló tó fi jẹun. She had spent ọmọ yẹn tó fi all jẹun her tán. salaries ọmọ yẹn ò on lọ sí skul mọ́. the child had stopped going to school. ó ti jókòó sílé. She had sat at home. kì í ọmọ yẹn ò mọ nǹkan kan. This child did not know anything. ọlọ́run fi àṣírí hàn. God revealed the pé secret. láti ọwọ́ àwọn bàbá ńlá rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ti That ṣẹlẹ̀. the problem orchestrated from her forefathers. ìkan láàrin àwọn bàbá ńlá rẹ̀. One of her forefathers ó lọ ṣètò bàtà kan. went to make a shoe. design rẹ̀ ojú ọ̀sẹ̀ ènìyàn. The design is not up to human leg. design tó wà nísàlẹ̀ bàtà yìí kò Design. dàbí ẹsẹ̀ èèyàn. It's not like human leg. a lọ sínú oko olóko yóò lọ jalè yóò kó su yóò kó nǹkan She wọn. would go to another man's farm and steal everything there. ẹnìyàn wá wo pé irú ẹranko And wo the lè person lé. would imagine that which type of a animal is wo this? títí irú àwọn ẹranko wo Which lè type wọ̀ of animal lọ. is this, oh Lord? kò yé. She did not understand. ṣùgbọ́n ó wá lọ sínú oko ẹlòmíràn. But she went to another man's farm. ibẹ̀ ni ìyẹn ti gbé e ṣépè. That was where it was caused. pé àtiwọ́ àtirú àwọn ọmọ rẹ̀. You and all your descendants, ẹ ò ní jó you láéláé. will never be satisfied.
ibi tọ́mọ tẹ bá tiẹ̀ pàdé ni. And that was where the child met her own. ẹnìkan ló gba ìpè àtẹ̀gún. It was someone who received the curse. ọmọ ọdún márùndínlógún tó ṣẹ̀ báyé rẹ̀ A bọ̀. 16-year-old child just started olúwa alive. ń ja ìjà rẹ̀. I was the one fighting the ó fẹ́ battle. kó farabalẹ̀ dáadáa. I want you to pay mo attention sọ pé very well. àdúrà gidi lélẹ́yìí. I've told you that this is a serious tó o sì prayer. gbọ́dọ̀ múra And sí. you must pray very mo well. gbàdúrà fún ẹnìkan I lónìí. pray for someone today. mo gbàgbára. Every part. tó sọ pé àfi tó o bá jìyà táwọn ìyá rẹ jẹ. Until you suffer like your àfi tó o mother. bá jìyà táwọn bàbá náà Until rẹ you jẹ. suffer like your fathers. ní orúkọ Jésù wà agbára bẹ́ẹ̀ tó di òkú lónìí. Amen. ìwé Sámúẹ́lì kejì. The book of 2 Samuel, orí ìkejìlá. chapter 12, láti ẹsẹ̀ ìkẹsàn-án. from verse 9. Sámúẹ́lì kejì. 2 Samuel, orí ìkejìlá. chapter 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ from ìkẹsàn-án. verse 9. Yes. Èéṣe tí ìwọ fi kẹ́gàn ọ̀rọ̀ Olúwa, tí ìwọ fi ń ṣe nǹkan tí ó burú ní ojú rẹ, àní tí ìwọ fi idà pa Uriah ará Hítì, àti tí ìwọ fi mú obìnrin rẹ̀ láti fi ṣe obìnrin rẹ̀, ó sì fi idà àwọn ọmọ Ámónì pa á. Ǹjẹ́ nítorí náà idà kì yóò kúrò ní ilé rẹ títí láé, nítorí pé ìwọ kẹ́gàn mi, ìwọ sì mú aya Uriah ará Hítì láti fi ṣe aya rẹ. Báyìí ni Olúwa wí, kíyèsí, èmi ó jẹ́ kí ibi kí ó dìde sí ọ láti inú ilé rẹ wá, èmi ó sì gba àwọn obìnrin rẹ lójú rẹ, èmi ó sì fi wọ́n fún aládùúgbò rẹ, ó sì bá àwọn obìnrin rẹ sùn níwájú oòrùn yìí, àti pé ìwọ ṣe ní ìkọ̀kọ̀, ṣùgbọ́n èmi ó ṣe nǹkan wọ̀nyí níwájú gbogbo Ísírẹ́lì àti níwájú oòrùn. ó ṣe hallelujah. Hallelujah. ẹ wo Dáfídì. And look at David. ó dá ogun sílẹ̀. He started a created battle. ó transfer ogun sínú ayé àwọn ọmọ He rẹ̀. transferred battle into his life, the life of his children. wọ́n sì ń jà títí di ìsinsìnyí. And they are still fighting the battle till now. wọn àti ìbọn nínú They rẹ̀. are not delivered from it. fight of covenant death. Ìjà ikú májẹ̀mú. mo gbàdúrà nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. I pray by the power in the blood of Jesus Christ. irú ìjà ikú májẹ̀mú yẹn mo ní kó parí nínú ayé rẹ̀. Amen. In Jesus' name. ẹ jẹ́ ká wo Samuel ìkíní orí ìkẹta. Check 1 Samuel chapter 3 láti ẹsẹ̀ ìkẹrìnlá. from verse 14. Nítorí náà èmi ti búra sí ilé Élì pé ìwà búburú ilé Élì a kì yóò fi ẹbọ tàbí ọrẹ wẹ́nù láéláé. okay yes. Sámúẹ́lì sì dìbúlẹ̀ títí di òwúrọ̀. ẹ ṣé ẹ já wo Samuel ìkíní orí ìkejì ẹ já wo ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. 1 Samuel chapter 2 verse 31. láti ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. Kíyèsí ọjọ́ wọn ní ń bọ̀ tí èmi ó ké irú rẹ kúrò àti irú bàbá rẹ, kì yóò sì sí arúgbó kan nínú ilé rẹ. Ìwọ ó rí wàhálà àti àgọ́ wàhálà tí àgọ́ nínú gbogbo ọlá àti nínú ọlá tí Ọlọ́run yóò fi fún Ísírẹ́lì, kì yóò sì sí arúgbó kan nínú ilé rẹ láéláé. hallelujah. Hallelujah. Eli has collected a certificate to kill all his offspring of young age. Eli ti gba ìwé ẹ̀rí láti pa gbogbo àwọn irú ọmọ rẹ̀ ní kékeré. torí àṣìṣe rẹ̀. Because of his error. ẹ já wo ìrere Matthew. Let's check the Gospel of St. orí Matthew. ìkẹtàdínlọ́gbọ̀n. Chapter 27. láti ẹsẹ̀ ìkẹrìnlélógún sí ìkarùndínlọ́gbọ̀n. From verse 24 to 25. Nígbà tí Pílátù rí i pé òun kò lè borí ohunkóhun, ṣùgbọ́n akúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi, ó sì wẹ ọwọ́ rẹ̀ ní ojú ìjọ, ó wí pé ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, ẹ máa bójútó. Nígbà náà ni gbogbo ènìyàn dáhùn wípé ó sì wípé kí ẹ̀jẹ̀ rẹ̀ kí ó wà lórí wa àti ní orí àwọn ọmọ wa. ẹ̀rí bẹ́ẹ̀ Sí. wọ́n forí kó ẹ̀gún wọ́n sì àwọn ọmọ tí wọ́n mọ̀ kankan tí òye. They accepted to bear the cause, and unto the children wọ́n jẹ́ kí wọ́n jogún ìṣòro àti wàhálà. they made them to inherit trouble and predicaments. mo gbàdúrà fún ọ lónìí. I pray for you today. bá a bá rí gbogbo ìṣòro. If there is any problem, tá a bá rí gbogbo ogun tàbí if there is wàhálà. any battle or trouble èyí tí àwọn bàbá náà rẹ ti wá sí ojú ọ̀nà ayé rẹ. that your forefathers had brought to the path of your life, bó o ti ṣe
ṣe àmì. As you say kó o amen, tó kúrò nínú before ìṣọ́ you òru leave this tòní. vigil today, mo ní kó di òkú lórúkọ Jésù. amen. arábìnrin kan sọ ọkọ márùn-ún ni. A sister lost 5 husbands. Arábìnrin kan ó pàdánù ọkọ márùn-ún. wọ́n kú ni o. They died. ọkọ márùn-ún kú mọ́ lórí. 5 husbands died. wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. And she started praying. nígbà tó lórí ìkarùn. And when the 5th husband died, nínú àdúrà rẹ̀ and in our prayer, ni Ọlọ́run ti fi hàn án God revealed unto her wípé that baba ńlá rẹ̀ your forefather oníṣègùn tó lé ni. happened to be a witch doctor, a powerful one. Yes. èyí tó ń fi àwọn ọmọ tí ẹrú rẹ̀ bá ti bí ṣoògùn á gún wọn nínú odó ọmọ òòjọ́. Who was using the babies, a day-old baby of our slaves, for charms. He would pound them in the mortar with the aid of pestle. tó bá ti ń ṣe eléyìí lójú ẹsẹ̀ lẹ́wọ̀n máa rí tí àwọn ẹrú wọn abẹ̀ sí ní gbé ṣépè wọ́n fi àwọn ọmọ rẹ̀ gégùn. ebi tí ogun ti wọnú ayé arábìnrin lélẹ́yìí jẹ́ kí n sọ fún ọ. àwọn tó ti kọjá àwọn tó ti là kọjá nù ìran lẹ́yìn ó ṣeé ṣe kó máa ba ọjọ́ ọ̀la jẹ́ kó máa lépa wa kó máa lépa ohun rere wa kó sì máa fi ṣòfò mọ́ wa lọ́wọ́. àwọn ìdí wà. There are reasons tá a fi pe Jésù ní Jésù ọ̀kan lánàá. why Jesus is called the same yesterday, today, àti láéláé. and forevermore. òun nìkan ṣoṣo. He's the only one. òun ló lè lọ sí àná. And we can go to the past, òun ló lè lọ sí tèní. can go to the present, ó sì lè yọjú ọjọ́ iwájú kó mú and ìṣòro also rẹ̀ kúrò. settle the problem of the future. kí hallelujah. Hallelujah. mo gbàdúrà fún ọ lónìí. I pray for you today. gbogbo kìnìún tó wà nínú àná rẹ. Every lion in your past èyí tó lè ba òní àtọ̀la rẹ jẹ́. that may destroy your present and the future, lórúkọ Jésù ọ̀run yóò fẹ̀mí rẹ ṣòfò. amen. ó ní lóòótọ́ ọwọ́ lè sowọ́ papọ̀. So actually they can gather themselves together. ó ní kò sí ẹlẹ́ṣẹ̀ tí ó lọ láì jìyà. There is no sinner who will go unpunished. kò sọ wípé kò sí ẹlẹ́ṣẹ̀ tí ó lọ láì ní ìdáríjì. He did not say that no sinner will not be forgiven. ó lè gba ìdáríjì ṣùgbọ́n yóò jìyà They tó may ṣe. be forgiven, but they will have to be punished for. kò sí No born sinner again will- lẹ́nu yóò jìyà. If they become born again today, they will still be punished. àti dáríjì lóòótọ́ Truly, the sinner is forgiven, ṣùgbọ́n yóò jìyà tó ṣe. but they will be punished for their sins. mo sọ fún wa wípé I'm telling you that. the currency of the past Owó tí wọ́n ná ní àná, can buy off our future. ó lè ra ọjọ́ ọ̀la wa pa. torí náà Therefore, ohun tí ń bẹ nínú àná wa what we have in our past, yesterday, tí a bá fún láyè if you give it a chance, ó lè pa ọjọ́ ọ̀la o. it can kill the future. Our past is a strange journalist reporting us to our future. Àná wa jẹ́ oníròyìn àjèjì tí ó ń fi ẹjọ́ wa sun ọjọ́ ọ̀la wa. The past is gone. Àná ti lọ. Yesterday is gone. Àná ti lọ. ṣùgbọ́n kì í ṣe pé ó kú o. But it did not die. kò kú o. It did not die. wọ́n ní agbára láti jí ohun búburú dìde. Have power to resurrect evil things. ṣùgbọ́n ìṣòro tó wà nínú àná ni wípé But the problem in the past is that wọ́n lè mọ sọ pé kó tù wọ́n lójú they may be telling you to appease them kó tó di pé ó lè tẹ̀síwájú. before you can move forward. ẹ rántí dáadáa. And you can remember very well, Jacob lọ fún mi 40 ọjọ́. Jacob Ọdún. went for like 40 years. ó padà wá lẹ́yìn rẹ̀. He came back afterwards. Esau Esau, ó ti dúró dè.
was still waiting for ó him. rọ́gbọ́n láti báyìí ara ẹ̀. He found the way to bind ó himself. bíráìbù. He bribed. ó rọ́nà lọ. And he had his way. ṣùgbọ́n But Ísọ̀ dúró dé. Esau was waiting for him. ó padà wá. He came back. ọ̀la rẹ̀ ń dúró dè ọ́. Your future is waiting for you. tó o bá yanjú ogun àná. If you don't settle the battle of o lè yesterday, mọ rí ògo ọ̀la you may rẹ̀. not see the glory of your tomorrow. o gbọ́dọ̀ dìde ogun àdúrà gidi. You must wage a serious prayer kó o pa kí ọ̀la rẹ̀ bá lè dára. so your future can be better. kí hallelujah. Hallelujah. Ísọ̀ ń dúró de síbẹ̀. Esau was waiting for him still. tó o bá fojú tẹ́ḿbẹ́lú ohun tó ti kọjá lọ. If you underestimate things of the past tí o dìde ogun sí. and you don't wage war against it, yóò di tí ó pọn ọ̀la rẹ̀ lójú o. it will become something that will afflict your future. ìdí ni tí mo fẹ́ sọ fún wa lónìí. And that is why I'm telling you today that pé àdúrà ṣe pàtàkì. this prayer is very important. òní ó ṣe pàtàkì. Today is important. ohun tí ẹranko tàbí ohunkóhun tó o bá gbìyànjú láti dádúró tàbí kó o lè tẹ́ẹ̀mù ẹ̀. And whatever animal you try to tame yóò dé tọ́wọ́ rẹ ò ní ká lọ́la o. will become something you will not be able to handle in the future. àwọn ó léwu púpọ̀ It is very dangerous fún ọ̀pọ̀lọpọ̀ for many tó jẹ́ pé ní àtijọ́ that in the past o ti láwọn marine boyfriend. you had marine boyfriends, àwọn ọ̀rẹ́ abánidẹ́sẹ̀ ọmọ omi. you had marine boyfriends and girlfriends, o láwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ẹgbẹ́ òkùnkùn ni wọ́n wà. you had occultic friends, o yá a boy or girl. o ti láwọn tó darapọ̀ tó jẹ́ pé ẹgbẹ́ búburú ni wọ́n. You had people you associated with who were members of occultic groups. àwọn irú àwọn kan bí eléyìí. Things like this. á mú àwọn tí mo pè ní ungodly influences. I will bring wọlé. what I call ipa tí kìí ṣe ti Ọlọ́run, eléyìí tó sì léwu púpọ̀ fún ọjọ́ which ọ̀la is rẹ̀ very tí yóò dangerous pa in lára. the future. It will harm and endanger your future. Let me tell you. Jẹ́ kí n sọ fún ọ. Anointing cannot cancel law and order. Ìfàmì òróyàn kò lè fagilé òfin àti ètò. This is Ti the àṣẹ. origin of the generational battle. Eléyìí ni orísun ogun àtìrandíran. Okay, hallelujah. Hallelujah. Okay, hallelujah. Hallelujah. Ogun òní a pè ní ogun àná. That is what we call the battle of yesterday. Ogun ìran. Generational battle. Ogun tá a bí The ọmọ. battle you were born with. Ogun tó o jogún Battle rẹ̀. you inherited. Ogun ẹ̀yà tó o ti Battle jáde. of the tribe you are from. Ogun àjogúnbá. Inherited battle. Ogun ìdílé rẹ̀. Family battle. Ogun tí wọ́n fà ọ́ lé The lọ́wọ́. battle you are handed over to. Ogun tó tẹnu ìran wọnú ayé Battle that rẹ̀. entered your life through generation. Ìgbà mìíràn ó lè máa fara hàn. Sometimes it may be manifesting. Kò dédé rí pé ara rẹ̀ yàtọ̀ sáwọn tó kù. And that your own body is different from others. Tàbí kò rí pé o dédé ga gàngànrẹ̀ láàrin gbogbo èrò kò sẹ́ni tó sì ń ganú You léyìn. discover that you are strangely tall and nobody is that tall in your family. Tàbí kó jẹ́ pé ojú rẹ̀ bá ẹ̀bà ní I discovered ojú rẹ̀ ò ríran. your vision is Bí dẹ̀ tó máa ń blurry. ṣe inú léyìn And that nìyẹn. is how it happens to them in your family. High blood pressure ẹ̀jẹ̀ ríru. High blood pressure. Bí ṣe máa ń ṣe é And nìyẹn. that is how it happens to them in your family. Gbogbo àwọn ogun téèyàn jogún rẹ̀ ní. These are battles one can inherit. Èyí tí wọ́n jọ̀wọ́ rẹ̀ tí wọ́n fà ọ́ lé lọ́wọ́. These are the battles you are handed over to. Ìdí tí mo fẹ́ tá a fi ń gbàdúrà kan nínú ìjọ wa níbí. And that is why we do pray prayer points in our church here. Pé ogun tó ṣẹ́gun àwọn òbí mi. That the battle that conquered my Kò parents gbọ́dọ̀ borí mi. must not conquer Kò me. sì ní ìborí rẹ̀ lórúkọ Jésù. Amen. In Jesus' name. Kí hallelujah. Hallelujah. Mo ń ṣe àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan. I am making some examples So that n tí mo sọ lè yí ọ dáadáa. so you can comprehend what I'm saying very well. 7 beautiful sisters. Àwọn arábìnrin tó rẹwà méje. Èyí tó kéré jù ni wọ́n jẹ́ 39 years And old. the youngest among them was 39 years Ilé tó old. jẹ́ àgbà jẹ́ 56. And the oldest jẹ́ ọmọ ọdún mẹ́rìndínlọ́gọ́ta. Gbogbo wọn jẹ́ ẹni tí ò mọ ọkùnrin rí. All of them were virgins. Kò sẹ́ni tó ti sọ fún ọ wípé fúnra o. And nobody has come to approach them and say, I love you. Títí tí ìpàdé àdúrà yìí fi bẹ̀rẹ̀. Till this prayer meeting started. Nínú ìpàdé àdúrà.
In course of the prayer meeting, ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní dá orúkọ wọn. God started to mention their name. Ó ń pe orúkọ wọn Was jáde. calling their names. Orúkọ ẹni àkọ́kọ́ The name of the first person. Ifáṣemíire. Oracle has done me well. Orúkọ tí ẹnìkan ń jẹ́ nìyẹn. That's- Orúkọ ẹ ló sì gbógun ti ayé rẹ̀. And that is the name of someone. This name has waged war against Ó her. yí i padà. Changed her Wọ́n sọ di Olúwaṣemíire. and changed the name to the Lord has done me well. Gbogbo wọn méjèèjì ni wọ́n gbàdúrà. And all of them prayed. Wọ́n lọ pe ìyá wọn wá àti ọkú tí ó kù nínú ilé wọn. And they went to call their mother and their uncle. Wọ́n jẹ́ kàn pé wọ́n ti fi gbogbo wọn dá májẹ̀mú sínú Ifá. And it was revealed that they had covenant with Oracle. Láàárín ìṣẹ́jú márùn-ún And within 5 minutes, tí gbogbo rẹ̀ fọ́ tútú. and everything scattered, Gbogbo mẹ́rin nínú wọn bẹ̀rẹ̀ sí ní kọ owó ẹyọ jáde. Ọkùnrin ti bẹ̀rẹ̀ sí ní wá wọn káàkiri. and men started running after them. Lónìí Today, gbogbo ògo ni fún Ọlọ́run. glory be unto the name of Gbogbo God. wọn ló ti ní ọkọ. All of them are married. Gbogbo àdúrà fún ọ lónìí. I pray for you today. Gbogbo agbára tó sọ ọ́ papọ̀ Every part has tàbí connected, tó sọ àyànmọ́ rẹ papọ̀ connected your destiny mọ́ wàhálà to trouble, mọ́ ìnira. to pain. Mo ṣe ìpínyà I separate láàrin yín lónìí. between you today. Ọ̀run kó máa pè é nínú àwọn Jésù. Amen. Jesus' name. Your ancestors can put you into trouble. Àwọn bàbá ńlá rẹ lè fi ọ́ sínú wàhálà. Ó lè máa jìyà lórí ohun tí o mọ̀ ẹ̀sìn àwọn bàbá ńlá rẹ̀. And you may be suffering as a result of the sins of your forefathers. Ó lè máa mú aago ìnira táwọn bàbá ńlá rẹ̀ mú kó máa bọ̀ pẹ́ nínú rẹ̀. And you may be a partaker of the cup of your forefathers. Ó ṣeé ṣe fáwọn bàbá ńlá láti gba ẹ̀gbọ́n àti èpè fúnlẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ti bí. It is possible for the forefathers to be a recipient of curses for generations yet Mo unborn. sọ fún ọ pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wàhálà lè mú ó lè so gbogbo ìdílé papọ̀. I tell you that the chain of trouble can connect or join every member of the family together. Ogun tẹ́nìyàn jogún rẹ̀ Are battles that one has láti inherited ara àwọn òbí from rẹ̀. the parents Ó lè yọrí sí àwọn nǹkan wọ̀nyí. can lead to the following. Servant could be ruling over them. Ẹrú lè máa ṣèjọba lórí wọn. Torí pé ẹ̀gbọ́n yẹn ti wà ń bẹ̀ láti rẹ̀ ní. Because the cause is there from initial generation. More access to breakthrough and deliverance. Kí ènìyàn máa ní àǹfààní sí ìtúsílẹ̀ àti àlùyọ. Àwọn àmì wọ̀nyí náà máa rí tí ó bá dàbẹ̀ ni pé ogun àná ó ja ènìyàn. And these are the signs you see if the battle of yesterday is afflicting someone. Difficulty in finding good job. Ìṣòro nípa rírí iṣẹ́ rere. Being pursued by untimely death. Àti ẹ̀mí ikú àìtọ́jọ́ kó máa léyàn káàkiri. Terrible poverty. Àìní tó lékenkà. Marital difficulty. Ìṣòro nípa ètò ìgbéyàwó. Prostitution. Iṣẹ́ nàbì àbí aṣẹ́wó. Slavery. Ìsìnrú. Untimely death. Ikú àìtọ́jọ́. Bewitched hands. Àwọn ọwọ́ tó gbàbọ̀dè. Àwọn eléyìí lè jẹ́ àtúbọ̀tán. This could be the consequences Àwọn ogun tí àwọn bàbá ńlá wa fi sílẹ̀. of the battles that our forefathers left behind. Ohun tó bani nínú jẹ́ ni wípé And one thing that is disheartening is that àwọn ọ̀tá tí wọ́n pa àwọn òbí rẹ̀ enemies who killed your parents, ó fẹ́ pàwọ̀ náà. they want to kill you as well. Ohun ìbànújẹ́ ni wípé And it is sorrowful that ènìyàn ó jogún ọ̀tá àwọn òbí rẹ̀. someone to inherit the enemies of his parents. Ohun tó burú ni. It is Ó sì léwu púpọ̀. it is very dangerous. Ohun tó léwu tó wà tragic It is very tragic ní kéèyàn máa san gbèsè táwọn bàbá ńlá rẹ̀ jẹ for sílẹ̀. someone to be paying the debt owned by the Ó forefathers. kó máa san gbèsè tí ò jẹ́. Paying the debt you did not owe. Ohun tó lé púpọ̀ ni. It is a very terrible. Nígbà tí àwọn bàbá ńlá rẹ̀ tó bá jogún ogun dè ọ́. When your forefathers inherited the Wọ́n battle, àjogún owó dè ọ́. they did not give you money. Wọ́n jogún ogun sílẹ̀ They dè ọ́. inherited the battle for you to fight.
ẹ kì í sọ fún ẹ sí àwọn bàbá ní àwọn òsìn Ọlọ́run. Let me tell you, our forefathers did not serve God. Wọ́n àsìn Ọlọ́run. They did not serve God. Èṣù ni wọ́n ń sìn. They served the devil. Tó o bá ń dojú kọ àwọn àdójúkọ tó lé. If you are facing terrible challenges, tó o sì rí pé ọwọ́ rẹ ò ká. scholars cannot handle them. àwọn bàbá láàrin ti sin òrìṣà ńlá kan rí. That means your forefathers had served or worshipped a great idol. tí wọ́n bá ti sin òrìṣà rí. If they had served the idol before, ìdádúró. stagnation. ni ó dùn á dàbí pé kankan di ojú ọ̀nà mọ́. It will look as if something is blocking your path. bí wọ́n bá jẹ́ pé wọ́n tiẹ̀ tí wàá sin eégún rí. If they had served tàbí wọ́n ń bọ eégún. or worship or àwọn masquerade, ìdádúró àwọn ọmọ aláàlójú ọ̀nà ni. there will be many turbulence and blockade. tó bá jẹ́ pé akóbìnrin jọ ni wọ́n. If they were polygamists, wà á lé tí wọ́n pè ní marital distress. you have what I call ìṣòro nínú ìgbéyàwó, backwardness. ìfàsẹ́yìn. sexual weakness. Àkí ènìyàn kí ó má lè kóra rẹ̀ ní ìdánu nípa ìbálòpọ̀. a máa ṣẹlẹ̀ sẹ́ni yẹn. a máa gbìyànjú ṣùgbọ́n kò ní lè bọ̀ náà rẹ̀. And one who will be trying but not be able to come out of it. a dàbí ẹni pé ẹnìkan ń fà ọ́ padà sẹ́yìn. To look as if someone is drawing you backward. a dàbí ìgbà tí wọ́n bá ṣí ilẹ̀kùn àṣetì fún ọ. Look as if someone is opening the door of Nígbà failure to àṣeyọrí. you instead of success. màmá ní àwọn àlá burúkú. You have nightmares. ẹsẹ̀ bàbá rẹ̀ ìṣòro ńlá ni o. The sin of your forefathers is a great problem. ó máa gbọ́ àǹkà tí ó máa ṣẹlẹ̀ ní. These are the things that will nígbà tí ogun àná bá ń bá yàn jà. when the battles of yesterday. àwọn kan tí a gbọ́dọ̀ ṣe. What are the things we need to do? make God your friend. Jẹ́ kí Ọlọ́run kó di ọ̀rẹ́ rẹ. confess your sins. Àjẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ. àti ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá rẹ̀ tó mọ̀. And the sins of your forefathers that you know. gbogbo break all contact with family with enemy. Fọ́ gbogbo ìbásopọ̀ àbí àsopọ̀ pẹ̀lú àwọn ọ̀tá rẹ. wage war against the battle of yesterday Agbógun that ti- fight you and your destiny. Gbógun ti gbogbo ogun àná tó gbógun ti ìwọ àti àyànmọ́ rẹ. Then you need to reclaim your lost ground. O nílò láti wá gba ohun gbogbo tó ti pàdánù padà. lọ́wọ́lọ́wọ́ ẹ máa jẹ́wọ́ àwọn ìṣẹ̀lẹ̀ rẹ̀. Presently start confessing your sí sins. ojú rẹ̀. Close your eyes. Ọlọ́run sọ̀rọ̀. Speak with God. Olúwa Lord, dáríjì mi. forgive me. ẹlẹ́ṣẹ̀ ni mi. I'm a sinner. jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Confess your sins. bíbélì sọ pé The Bible says, ó lè kẹ́ tó bá bọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. cover this sin, ó ní kò ní ṣe rẹ̀. prosper. wọ́n tó bá jẹ́wọ́ rẹ̀ If you confess tó kọ̀ sílẹ̀. and forsake them, ó ní yóò rí àánú gbà. receive the mercy. àánú yẹn ló nílò. What you need is mercy. ajẹ́wọ́ fún un. Confess. ní kó gbà ọ́. Tell him to forgive you. ní kó ṣàánú Tell fún him un. to have mercy on you. ní kó gbà ọ́. Tell him to forgive ní you. kó ṣàánú fún un. Have mercy on you. sọ fún pé òun ní ṣe bẹ́ẹ̀ Tell him mọ́. you will not do that again. ní kókó orúkọ rẹ̀ sínú ìwé yìí. Tell him to write your name in the book of life. bàbá ẹ ṣé púpọ̀. Thank you, O Lord. ọlọ́run wa dúpẹ́. Thank you, Father. orí forúkọ ọmọ Glory be unto your holy name. jésù olúwa wa. Amen. praise the lord. Hallelujah. àdúrà àkọ́kọ́ tá a máa gbà lélẹ̀. This is the first prayer point we will pray. gbogbo wa ni ká dìde dúró láti gbàdúrà. Let everybody rise to their feet to pray. ẹ jẹ́ a sọ fún Ọlọ́run. Let us tell God. wà á ní pẹ̀lú gbogbo agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ jésù. Every power in the blood of Jesus. pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ jésù. Power in the blood of Jesus. mo fọ́ gbogbo agbára náà mi tútú lórúkọ rẹ̀. Every power of my yesterday complete in the name of Jesus. mo fọ́ gbogbo agbára náà mi I tútú. break every power of my Oya yesterday in the name of Jesus. àdúrà. Go out and pray. orúkọ jésù. ọlọ́run ẹ̀mí mọ́ gbogbo agbára náà mi. Power by mo fọ́ yesterday. tútú. I break to the orúkọ jésù. in the name ẹ of máa Jesus. fọ́. Break. ẹ máa fọ́. Break. ẹ máa fọ́. Break. gbogbo agbára náà. Power of my yesterday. òní. That is destroying today. dọ̀la mi dúró. Open my ẹ future. máa fọ́. Break. ní orúkọ In the name of Jesus. ẹ máa fọ́ tútù. ẹ máa fọ́ tútù. Break to ẹ máa fọ́ tútù. ẹ máa fọ́ tútù. ẹ máa fọ́ tútù. gbogbo agbára náà. the power of my tọ́ba yesterday. òní jẹ́. Damage it to tó sọ me. mi di aláìmọ̀ sí. tí mo fi wà lójú kan sọ. Me. ẹ máa fọ́. ẹ máa fọ́. ẹ máa fọ́. ẹ máa fọ́. gbanú
rẹ sọ̀rọ̀. Pray on my can pray. Àdúrà yẹn pẹ̀lú Pray ìdára. prayer point till Lọ́mọ fọ́. tell you to break. Kí èmi bá dára. So today can be Ó bá ní ọ̀la tó so dára. I have a better Olúwa future. fòtútù. Break it totally. Gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà yìí Pray this prayer point. wà sọ wípé You will say, gbogbo ẹ̀yà agbára tẹ̀ dá àwọn òbí mi dúró. every part that stopped my parents. Wà á ní mo dá yín I stop you today. orúkọ Jésù ẹ̀mí mọ̀ gbogbo ẹ̀yà agbára Elder part. tẹ̀ dá àwọn òbí Stop mi my dúró. parents. Mo dá yín dúró ní Stop you today. ẹ̀ tó dá mi dúró. God stop me. Ọ̀run tó dá yín dúró. Heaven stops you. Mo tún dá yín I dúró. stop you with death. Ṣé náà dá yín I dúró? stop by fire. Ẹsẹ̀ Jésù dá yín dúró. Jesus sọ dá yín dúró. Tọ́ sí oríkèé máa dúró. Òbí kò máa bá yín. And your end should come back. Your end should come. Kò máa bá yín. Ẹ̀ ṣùgbọ́n àbò rẹ̀ sọ̀rọ̀. Pray on my can pray. Gbàdúrà yín dáadáa. Pray the prayer point very well. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Gbàdúrà fẹ́nìkan nísinsìnyí. I pray for someone now. Ohun tẹ́ ẹ jẹ láyé mọ̀. What you ate unconsciously. Ohun tí wọ́n fún yín jẹ láyé mọ̀. What you were given to eat unconsciously. Àràpàmọ́ sínú àgbà. That is eating in your body system. Èyí tí ò lè jẹ́ kí èmi àtọ̀lá kó dára. Don't allow today and future to be better. Ṣé àmì As you say amen, pàṣẹ? I decree Ibi kọ́lọ́fín rẹ̀. in the evening place. Kó jáde. Amen. Lórúkọ Jésù ni mo sọ jáde. Láàárín ẹ̀yin tí ń bẹ níbí ohun tí wọ́n fún yín jẹ. Ohun tí ẹnìkan ti fún yín jẹ láti ọ̀pọ̀ ọdún. Èyí tó dúró sínú àgọ́ ara yín tó mú ayé yín mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ti ṣe àmì pẹ̀lú iná àti agbá tí bẹ́ẹ̀ náà di ẹni sọ ní kò jáde. Amen. Níbi tó fara pamọ́ sọ ní kò jáde. Amen. Mo tú ọ sílẹ̀ lórí ọgbà ìlú sílẹ̀. Amen. Ògbóni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Gbogbo ẹ̀yin tí àwọn ọ̀tá sọ àyànmọ́ yín mọ́lẹ̀ sínú ìsàlẹ̀ omi. Everyone whose destiny is tied down in the marine world Lónìí, today. ẹgbẹ́ ìtúsílẹ̀. Amen. Ẹgbẹ́ ìtúsílẹ̀. Amen. Ẹgbẹ́ ìtúsílẹ̀. Amen. Ọdún ọdún kẹgbẹ́ ìtúsílẹ̀. Amen. Ohun tí wọ́n gbà lọ́wọ́ ló yẹ gbà padà. Amen. Ẹ má gbà padà. Amen. Gbà padà. Amen. Gbà padà. Amen. Gbà padà. Amen. Mo sọ wípé ẹ̀yin tí ọ̀tá tí òkùnkùn fi kọ́kọ́rọ́ àṣeyọrí yín pamọ́ sínú igbá wọ́n wá pé pamọ́ sínú yàrá òkùnkùn bẹ́ẹ̀ ti ṣe àmì mo gbà fún yóò yẹ gbà padà. Amen. Ó ní kò gbà padà. Amen. Bá àjẹnú igi ló wà mo pè é jáde lórúkọ tí mo kò gbà padà. Amen. Ìbá àjẹnú ilẹ̀ ló wà mo pè é jáde mo ní kò gbà. Amen. Èyí tí mo sọ̀rọ̀ mo ní kò gbà. Amen. Àṣàṣeyọrí. Amen. Àlùyọ. Amen. Àṣàṣeyọrí. Amen. Àlùyọ. Amen. Àṣàṣeyọrí. Àlùyọ. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Gbogbo àwọn àjàgà wọ̀nyí ni mo fọ́ tútù. Gbogbo àjàgà àgàn ohun rere lórí ayé rẹ kó máa fọ́ láì ṣe. Amen. Ní orúkọ ìwé kó máa fọ́. Amen. Ọ̀run kò tú ọ sílẹ̀. Amen. Òmìnira. Amen. Ṣé ọ̀run kan? Amen. Jésù Olúwa wa. Amen. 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 Jesus' Àwọn name. tó gbàdúrà yìí. We pray this prayer point. Ariwo tó parí pé. You can't allow us to say, Ìwọ ẹ̀yà Júdà. Lion of the tribe of Judah, Dìde. arise. Ó yá tú ọ̀la mi sílẹ̀. Ó yá àdúrà. Lórúkọ Jésù Kristi kẹ̀lú ẹ̀yà Júdà mo ní kò dìde
pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ó yá máa tú sílẹ̀ tú àná sílẹ̀ máa tú sílẹ̀ máa tú sílẹ̀ nínú ìgbèkùn tó wà máa tú sílẹ̀ mo fẹ́ ní ọjọ́ ọ̀la tó dára nínú ìgbèkùn tó wà máa tú sílẹ̀ bẹ́ẹ̀ tú sílẹ̀ bẹ́ẹ̀ tú sílẹ̀ bẹ́ẹ̀ tú sílẹ̀ bẹ́ẹ̀ tú sílẹ̀ ibi agbára kẹwàá tó kò ń tì ọ́ mo tú ọ sílẹ̀ lónìí ó yẹ bẹ́ẹ̀ tú sílẹ̀ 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 búwa fúra Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Ṣe àmì dáadáa. Amen. Mo fẹ́ kó wá sọ pé Jésù ò ṣe o. I want to say thank you, Jesus, Ní èdè rẹ̀. in your language, in your Ní èdè rẹ̀ dialect, kankan. in your dialect. Sọ pé Jésù ò ṣe o. Say thank you, Jesus. Ẹ jẹ́ ká rí pé àdúrà méje sí. And let's pray this prayer point quickly. Hallelujah. Hallelujah. Ó lè strange. It may be strange, Ṣùgbọ́n gbà á. but pray it. Sọ pé Say gbogbo ìkórè òkùnkùn. every evil harvest, Iná máa túká. fire scatter them. Iná máa túká. Fire scatter Ó them. yá pariwo àdúrà. Pray. Orúkọ Jésù. Gbogbo ìkórè òkùnkùn. Iná máa tú. Iná túká. Iná túká. Nínú ayé mi iná túká. Iná máa túká. Kò gbọdọ̀ dúró. Gbogbo ìkórè òkùnkùn. Ẹ máa túká pẹ̀lú iná. Ẹ túká pẹ̀lú iná. Ẹ túká pẹ̀lú iná. Gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we prayed. Wàá máa sọ wípé. Now you will say, Gbogbo àwọn ìlérí àwọn bàbá ńlá mi. all the promises of my forefathers Èyí tí wọ́n pè dìde sí àyànmọ́ mi. rest against my destiny Láti dá mi dúró. to stop me. Olúwa parun. Lord, destroy it. Olúwa parun. Lord, destroy it. Gbà dáadáa o. Pray it very well. Láti inú oyún ni o. Right from the womb Tó bá láyé ni o. when you inherited Gbogbo àwọn ìlérí all búburú the evil promises táwọn bàbá ńlá mi. that my forefathers Tí wọ́n ti ṣe. had made, Èyí tó gbogbo that is tèmi. which you went against me. Olúwa fi ṣòfò parun lórí àdúrà. Orúkọ Jésù. Gbogbo àwọn ìlérí búburú. Èyí táwọn bàbá ńlá mi. Promises that my Èyí tó forefathers wọnú rẹ̀ lọ. had gone into Tó dìde ogun sí mi. as reason Ẹ máa against me. fọ́ tútú. Break it to pieces. Ẹ máa fọ́ tútú. Break it to pieces. Fàyírun. I destroy you. Fọ́ tútú. Break it to pieces. Orúkọ Jésù ẹ fọ́ And they will break it to pieces. tútú ẹ dáadáa. Pray the prayer point very well. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Wọ́n pariwo. You will cry out. Ẹ̀jẹ̀ Jésù. Lord of Jesus, Kọjá lọ sí màánà mi. go into my yesterday Lọ sàwòtán rẹ̀. and heal me. Lọ sàwòtán rẹ̀. Heal me. Ó yá pariwo àdúrà. Ẹ̀jẹ̀ Lord of Jesus, kọjá lọ sí go màánà into mi. my yesterday Lọ sàwòtán. and heal me. Lọ sàwòtán rẹ̀. Heal me. Lórúkọ Jésù. In the name of Lọ Jesus, sàwòtán heal rẹ̀. me. Fẹ̀gbọ́n agbára rẹ̀. Of the past, Lọ fọ̀ mọ́. go and kill Lọ it. fọ̀ mọ́. Kill it. Lọ fọ̀ mọ́. Kill it. Gbàdúrà ẹ dáadáa. Gbogbo ẹni tẹ́ mọ́ ohun tó lòdì. Ẹ tó yẹ pé ẹ máa ní ìfàsẹ́yìn ní gbogbo ọ̀nà. Pariwo àdúrà ẹ dáadáa. Kọjá lọ sínú àná mi. Agbára tó àgbẹ̀jẹ̀ Jésù. Máa lọ sínú àná mi báyìí. Pẹ̀lú agbára rẹ̀. Lọ sí àwùjọ rẹ̀. Lọ bá iṣẹ́ òkùn jẹ́ pápátá. Tó àná mi sílẹ̀. Kí o ní àtọ̀lábà àdẹ́rà lọ tú sílẹ̀. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Gbàdúrà kẹrin. Pray the fourth prayer point. Wà á ní gbogbo òòfà. To every magnet Ìpadà sẹ́yìn. of backwardness, Gbogbo agbára. every power Òòfà ìpadà sẹ́yìn. of magnetic backwardness, Ó yá máa parun lónìí. is to destroy
destroyed. Die. Be destroyed. Every power of magnetic backwardness struggling to get to the front. Still you find yourself at the back. Such a power. Orúkọ Jésù Kristi gbogbo agbára òfà ìpadà sẹ́yìn ó yẹ mọ dùkú náà ayé mi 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 ó gbọ́dọ̀ dúró mọ dùkú náà ayé mi gbogbo agbára òfà ìpadà sẹ́yìn èyí tó ń dá mi padà tó ń dá orin padà sẹ́yìn tó ń sọ mí di aláṣetì tí ò jẹ́ kí n lẹ́rìí tó yẹ kí n ní lórúkọ Jésù mo kó mọ dùkú má di òkú má di òkú mo pa agbára náà Olúwa parun lórí agbára tí mo ní ìdí Jésù máa wọ bẹ̀rẹ̀ kó parun lórúkọ Jésù. Bàbá àdúgbò fún tẹ̀ ti ṣe wàdúrà Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Báyìí Pray this one. ẹ̀mí ojú rẹ̀ láti ọ̀run. A spirit of divine favor Balẹ̀ ayé mi. fall on my life. Balẹ̀ ayé mi báyìí. Fall on my life. Olúwa pariwo àdúrà. I pray. Ẹ̀mí ojú rẹ̀ láti ọ̀run. Spirit of divine favor. Agbára ojú rẹ̀ láti ọ̀run. Fall on divine favor. Balẹ̀ ayé. Fall on my life. Balẹ̀ ayé. Fall on my life. Ayé mi ti wà ní àrọ́wọ́tò rẹ̀. My life is at your disposal. Olúwa balẹ̀. Fall on my life. Fall on my life. Agbára ojú rẹ̀. The power of favor. Ẹ̀mí ojú rẹ̀ The láti spirit ọ̀run. of favor from heaven. Balẹ̀. Fall on me. Balẹ̀ ayé. Fall on my life. Balẹ̀ ayé. Fall on my life. Lórúkọ In the Jésù. name of Jesus. Balẹ̀ ayé. Fall on my life. Lórúkọ In the Jésù. name of Jesus. Balẹ̀ ayé mi. Fall on my life. Ẹ̀mí ojú rẹ̀. Spirit of favor. Ojú rẹ̀. Power of favor. Láti òkè wá. From over Olúwa heaven. balẹ̀. Fall on me. Balẹ̀. Fall on me. Balẹ̀. Fall on me. Balẹ̀. Fall on me. Gbàdúrà ẹ̀ dáadáa. Pray that prayer point very well. Wàdúrà Jésù Olúwa wa. In Jesus' name. Pray fẹ́ dáadáa. Pray the sixth prayer point very well. Wà á ní gbogbo ẹ̀yin agbára agbègbè. Every environmental power. Gbogbo ẹ̀yin ìgbèkùn agbègbè. Every environmental bondage. Èyí tó di àyànmọ́ mi ní ìgbèkùn. That has tied up my destiny. Ó yẹ di òkú. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ẹ̀yin agbára ìgbèkùn agbègbè tí mo ń gbé tí mo ti ń ṣiṣẹ́ tí mo ti ń lọ ní ẹ̀kọ́ tẹ̀ di àyànmọ́ mi ní ìgbèkùn. Ó yẹ di òkú pátápátá. Mo payún pẹ̀lú iná láti ọ̀rọ̀ kó mọ̀ payún. Gbogbo ẹ̀yin agbára ìgbèkùn agbègbè. Uri da saida ya huli kakunda masaida. Ẹ máa di òkú, ẹ máa di òkú, ẹ máa di òkú, ẹ máa di òkú. Pààyàn pẹ̀lú agbára tí wọ́n ń jẹ́ ọ̀rọ̀ kó máa pààyàn, ọ̀rọ̀ kó máa pààyàn, ẹ máa kó máa pààyàn. Ẹ ò gbọ́dọ̀ dúró, ẹ tú àyànmọ́ mi sílẹ̀, ẹ jọ̀wọ́ àyànmọ́ mi, ẹ tú àyànmọ́ mi sílẹ̀, ẹ jọ̀wọ́ àyànmọ́ mi láti ṣe rere, láti ibi tó ń lọ. Ẹ mọ̀ gba ìtúsílẹ̀, àyànmọ́ mi gba ìtúsílẹ̀, lọ́wọ́ ìgbèkùn agbègbè, máa gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù ni kò gba ìtúsílẹ̀. Wàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Àgbà ẹ̀yọ̀ kan tó kù yìí. Let's pray the last one. Sọ wípé Say, wàá máa ní gbogbo agbára àná. every power of yesterday Ó sọ mí sínú ogun tí mo wà lọ́wọ́lọ́wọ́. put me in the present battle that I am. Lord, your end has come today. Orúkọ Jésù yá ní òkú àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ̀ gbogbo agbára àná. Tẹ́ ẹ sọ mí sínú wàhálà tí mo ń là kọjá lọ́wọ́. Mo rí sínú àhálì màkúndínlé wa ṣàìdá. Lórúkọ Jésù Kristi. Oníkà máa di òkú. Mo pa yín rọ̀. Gbogbo agbára àná tó dojú ogun òní kọ mí. Tó dojú ogun kọ̀ là mí. Lórúkọ Jésù. Ó yẹ máa di òkú. Máa di òkú. Máa di òkú. Ó gbọ́dọ̀ dúró. Lórúkọ Jésù. Mo ní mo di òkú.
àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. ẹ jẹ́ wá gbọ́ àdúrà sókè. Now let's lift up our voice against this pandemic called coronavirus. lòdì sí àjàkálẹ̀ àrùn tá ń pè ní coronavirus. ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Let us tell God, ìwọ ẹ̀ ní àjàkálẹ̀ àrùn. you spirit of plague or pestilence, wá láti ìsàlẹ̀ ọ̀run àpáàdì. came from the pit of hellfire láti dojúkọ àwọn ènìyàn. to wage war against people, láti ró ènìyàn. to destroy people, láti fi ènìyàn sùn. to waste lives. àmọ́ tó kó lè lò. We don't know what the man is ṣùgbọ́n àdáwọ̀ rẹ̀ dúró. But stop your war ní orílẹ̀-èdè wa. in this country. àdáwọ̀ rẹ̀ dúró. Stop your war àwọn orílẹ̀-èdè tó kù. in our country. àdáwọ̀ rẹ̀ dúró. Stop your war. gbọ́dọ̀ wọ ìpínlẹ̀ You wa. must not come to our state. gbọ́dọ̀ wọ ìlú wa. Don't come to our town. àdàdúró. Stop it. lóòótọ́ Truly, mo rí i. saw it. ẹ̀mí Ọlọ́run jẹ́ kí n mọ̀. I made you to know. pàṣẹ ńlá ni. It is a great ó mú àwọn kan kúrò. It will wipe some bí people away. àwọn kan bá dá. So some lives are ó fi better. àwọn kan ṣòfò. It will waste some people. fi àjọ hàn. mo ti And kọ́ ní alágbára so yóò ayé gbogbo. supremacy in our people. wọ́n wá bàbà. So they can fear God. kí wọ́n tó kí wọ́n ti gbàgbọ́ nínú ara wọn. bí àwọn lè ṣe gbogbo. Believe they can do it. ṣé wọ́n Ọlọ́run nìkan ló ṣe They can gbogbo. it is only God can do this. ó mọ̀ sí. I know you know about sọ it. wípé The Bible says ibi òkè wọ̀ ní. you fool not láti òkè wọ̀ ní. and you don't know about ó it. mọ̀ sí You ní. know about it. ó fẹ́ kó ṣe é sí You ó want ṣe é ṣe. because that's why it is ó possible. gbàdúrà. I pray tó lè dúró. at this point. ìwà nítorí orúkọ. Just for your name. ìwà dàdúrà. God stop it. ṣàánú àwọn Have èèyàn. mercy on people. dúró. Stop it. ṣàánú wa lórí Have èyí. mercy on us. Dúró. Stop it. àwọn kan ní fọ̀wọ́n lè kan náà. Some are influential and they have affluence. wọ́n ti ń làágùn. They are sweating. àwọn orílẹ̀-èdè tó mọ́. But clever and ọmọ ọlọ́dún ti tòpè. their brilliance and wisdom and faith. scientist tó lé. Like great scientists. ojú ti tì í máa They wà. are now their wisdom is wọ́n shared. rí kẹ̀kẹ́ sí. They cannot do anything about àwọn it. tó lówó. Those who are weak. ọwọ́ owó kà mọ́. Money cannot solve the problem. àwọn tí wọ́n ní pò. ọ̀pọ̀lọpọ̀ ló ti ní ẹ̀sẹ̀ tó wọlé sí In lára. great positions are now victims of the sickness. jágbàdúrà dáadáa. Let's pray. olúwa dàdúró. Lord, stop it. dáa padà síbi tó tó wá. Send it back to the sender. dàdúró. Stop it. ní gbogbo ìpínlẹ̀ wa. In other states. olúwa dáwọ́ rẹ̀ dúró. Stop the hand. dáwọ́ rẹ̀ Stop dúró. war. dáwọ́ rẹ̀ dúró. Stop war. pẹ̀lú iná. With fire. pẹ̀lú àpàtó àbẹ̀yẹ dáwọ́ rẹ̀ dúró. àdúrà. Don't pray. olúwa dáwọ́ rẹ̀ dúró. afẹ́ ẹ̀jẹ̀ ní ṣùgbọ́n ara wa dáwọ́ rẹ̀ dúró. olúwa dàdúró. dáa padà sí ó ti wá o. dáa padà. dáa padà. dáa padà. dáa padà. àfẹ́ gbúrò rẹ̀. olúwa dá padà. olúwa dá padà. má jẹ́ ń wọ bí. má jẹ́ ń padà. má bá tẹ̀ ẹ̀rẹ́ tó fara kankan má jẹ́ ó ṣiṣẹ́. àdúrà Jésù Kristi Olúwa wa. Amen. ẹ já sọ fún Ọlọ́run. Let's tell God. àfẹ́ kó sẹ́kù. We don't want the remnants. Ẹ̀bólà ò tán dàárọ̀. Ebola did not stop till now. wọ́n ti lóòótọ́ ti kéré. Truly, it is now little. a ti wà ń bẹ̀. It is still existing. àwọn ẹ̀ṣọ́ àti ti wà ń bẹ̀. Experts are still working on it. vaccine rẹ̀ wà ń bẹ̀. Truly, they said the vaccine. ṣùgbọ́n vaccine ò yanjú gbogbo But rẹ̀. vaccine did not solve ó everything. ti ń ṣẹlẹ̀. It is still happening. ẹ já sọ fún Let Ọlọ́run. us tell God. pátápátá ni kò paná Stop coronavirus totally for us, oh God. bá a paná rẹ̀. Stop it totally. lórílẹ̀-èdè wa bá a In paná our rẹ̀. country, stop it totally. ẹ̀jẹ̀ ní sùkú paná Lord rẹ̀. Jesus, wipe it off. ó yá àdúrà. You want to pray? orúkọ Jésù Kristi a pè ọ́ ní kó bá a paná rẹ̀. má jẹ́ ó ṣẹ́kù. má jẹ́ ó ṣẹ́kù lórílẹ̀-èdè wa o. má jẹ́ ó ṣẹ́kù nílẹ̀ adúláwọ̀. má jẹ́ ó ṣẹ́kù ní Europe, ní Asia, ní South America, Central America, gbogbo bẹ́ẹ̀ North America. má jẹ́ ó ṣẹ́kù. Olúwa paná rẹ̀ pátápátá ní gbogbo lẹ́yìn ayé pátá. ogun fún ìkọlù wa. Jésù Kristi Olúwa wa. In Jesus' name we prayed. Abo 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 rẹ̀ ò bàbá. nídìrí oko lọ́nà ọjà dáàbò rẹ̀ bò mí o. abo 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 rẹ̀ ò bàbá. nídìrí oko lọ́nà ọjà dáàbò rẹ̀ bò mí o. Amen. Amen. ẹ já wa sọ fún Ọlọ́run. Now let us tell God. mo ti sọ fún wa. I told you. sáàmù wa. Our Psalm. 91. Psalm 91. 91. Psalm 91. kàkó tó jáde. Read it before you go jẹ́ out. kó máa hó lórí. Let it be in your head. jẹ́ kó máa hó. Know it offhand. àyájọ́ wa ni. That is our own incantation. òkèdè wa ni. That is our own incantation. máa sọ léra léra. Chanting it. búburú ò ní ṣubú lọ. Evil will not before you. àròkárò ò ní ṣubú No lọ. prayer coming out. báwo ẹgbẹ̀rún ṣe ń kú. Evil will turn out. ọwọ́ ọ̀pá àdó
má bẹ̀rù. Don't fear. Èyí sàkókò ẹ̀rù. This is not the time to fear. Àwa mọ́. It will irritate us. Ọlọ́run yóò pa á mọ́. Ó ní gbogbo ọkàn àwọn tó bá ti ṣe lé. Souls that would lie in him, trust in him. A ò lẹ́rù mìíràn. We have no one else. Ọmọ jẹ ká yà ó jà. Don't be scared. Ẹ wọ́n ló máa rìn kan bí kan. Afẹ́rẹ́ náà wọ́n sọ́n bẹ̀. Kò ní kàn ọ́. Kò ní kàn ọ́ mọ́. Kàn ilé rẹ̀. Àwọn òṣìṣẹ́ elétò ìlera gan tí wọ́n ń ṣe káńsà tí wọ́n ń ṣe mú rẹ̀ kiri. Ẹ tó ń gbà wọ́n ní kò ní kàn ọ́. Àwọn dókítà nọ́ọ̀sì gbogbo tí wọ́n ń ṣiṣẹ́ fún ètò ìlera mo ní kò ní kàn ọ́. Ẹ̀jẹ̀ Jésù yóò pa irú ẹ̀. Ògbó ìforúkọ. Apáta àgbàdo adúpẹ́ fún orí ọ̀fẹ́ tí a rí gbà. Adúpẹ́ fún ìṣòro yìí Olúwa gba ọpẹ́ wa. Ọ̀pọ̀ agbára rẹ̀ gba ọpẹ́ wa. Gbogbo ọkàn tẹ ẹdún sílẹ̀ gba ọpẹ́ wa. Ọ̀gá sọ̀rọ̀ agbára jáde nípa àná wa ni mo sọ. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ bàbá ti kọjá lọ kò sí ìgbà tó kúrò rẹ̀. Agbára àná tó ń bá tòun tí ń bá tòun lájẹ́. Mo dìde sí agbára náà lónìí iná kó kọlù rẹ̀. Gbogbo agbára àná agbára àwọn bàbá ńlá wa ogun tí wọ́n fà wá lé lọ́wọ́ tí ò jẹ́ kó ní o dára tó ń dúnkòkò mọ́ ọ̀la lórúkọ Jésù ẹ̀rọ pàrọ̀. Mo pàṣẹ iná mo ní kó pàrọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù mo ní kó pàrọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù mo ní kó pàrọ̀ rẹ̀. Máa lọ ní àlàáfíà. Máa gbé lálàáfíà. Máa gbé lálàáfíà. Máa gbé lálàáfíà. Olùsúmù lọ. Olùsúmù lọ. Ó tẹ pàṣẹ fún àwọn ẹgbẹ́ nítorí rẹ̀ láti pa ọ́ ní ọ̀nà ní gbogbo. Bí wọ́n bá tẹ̀ ní wọ́n lákàrí yóò pa ọ́ mọ́. Ó di ààbò lápò yẹ ọ̀ká àkùrẹ́. Àtẹ̀yí tẹ́ wò wá mo gbé yí yí náà. Wọ́n ayọ̀ láwọn ọgbọ́n sí i. Ìpinnu forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. In Jesus' name. Praise the Lord. Hallelujah. Jésù lógo. Ogo. Ẹ̀yin mú ẹja jókòó. And let's be seated. Kò sọ fún mi pé. I'm just telling you Ẹ that. fọkàn balẹ̀. Be rest assured. A ní Ọlọ́run. We have God. Alákòóso ayé àti tọ̀run. The one who rules heaven and earth. Ó ní ìyàtọ̀ yóò wà láàrin àwọn tí ń sinmi àtàwọn tí ń sẹ̀lẹ̀. Bible says there will be difference between those who serve and those who don't serve me. Àkókò rẹ̀ lélẹ́yìn. And this is the time. Yóò pa wá mọ́. He will keep Mo us. ti sọ fún ilé I yàtọ̀. told you yesterday. Ẹ kílèmù àwọn ìlérí rẹ̀. Claim his promises. Tó o bá tẹ ẹran létí. As you are reminded. Olóńgbé ọ̀rọ̀ rẹ̀ kájú orúkọ rẹ̀ lọ. It's not his word and his name. That's all. Kò lè kàn. He will not come here. Because a lè gbọ́ tẹ́. And we cannot be absolutely wise. Ìwọ ni ọgbọ́n wa. You are wisdom. Tá a bá tẹ tá a bá ṣe ìwà wa gbùrùgbùrù tá a Even if you make mistakes, ìwọ ló lè pa wá mọ́. you are the one who can keep us. Yóò pa wá mọ́. And we believe we keep So us. gbogbo ẹ̀yin sí fan. Your CFA Ibi members, tẹ́ ẹ wà. we are everywhere you are. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Ibi tẹ́ ẹ wà. everywhere you are. Orílẹ̀-èdè ayé. In all corners of the world, be rest assured. Olùṣọ́ àgùntàn wa ń bẹ láàyè. Our shepherd is alive. Àpáta wa ń bẹ Our láàyè. rock is alive. Ibi ìsádi wa ń bẹ láàyè. Our refuge is alive. Agbára Ísírẹ́lì ń bẹ The láàyè. power of Israel is alive. Olùṣubú ló If wà. you will not befall us, Fọkànbalẹ̀. be rest assured. Ọ̀dà fún alórúkọ Jésù. Amen. Síbẹ̀ tí ìrẹ̀tẹ̀lé gbogbo àwọn ìlànà àwọn elétò ìlera. And follow the directives of health care providers Ṣé tí wọ́n ní ká ṣe. and do everything you are instructed to do. Àfọwọ́ wa. Let us wash our Káfí hands. sanitizer sí Let us ọwọ́. use sanitizer. Káfí nǹkan bo imú Let máa us ṣe cover our pàtàkì. nose with his important. Bákan náà, Likewise, kárípé àjìnà sí ara let wa us jẹ́. make sure that there is social distancing. Ẹbí ẹsẹ̀ bàtà mẹ́fà sí And ara like náà. 6 feet. Ẹ jẹ́ ká ṣe léyìí. Let us do this. Fún àlàáfíà wa ni. It is for our own well-being. Àwọn kan sọ pé kò sí ní tó jọ. Don't pass saying there is no there. Please don't believe that. Oh. Sọ fún wa pé kí wọ́n sí káwọ́ foreign news tó ń ṣẹlẹ̀. Let them to watch the CNN, Al Jazeera, Fox News. They will see everything there. Bákan náà ẹ̀rí rẹ̀ ti ń bẹ lórílẹ̀‐èdè wa bákan. And we have cases in our country too. Ó ti ń wà lórílẹ̀‐èdè We have cases in our country too. Àgbàgbọ́ pọ̀ lọ́run yóò But dá believe that dúró. God will stop it. Kò ní pọ̀ rárá. It soon will spread. Àwọn tó sì kọlù. And those who have it, Ẹ̀jẹ̀ Jésù á bò wọ́n. God just cover them. Yóò dára fún wa lórúkọ Jésù Kristi. Amen. Ká lè lọ faralẹ̀ ká tó máa lọ. And for us to go and lie down before we go, Mo fẹ́ kí a mú ọrẹ wa I jáde. want us to bring out our offering. Mú ọrẹ rẹ jáde. Bring out your offering. Náà sókè. I raise it up. Jẹ́ kí n gbàdúrà. Let me pray on it. Apáta ayérayé. A fi ògo fún ẹyọ rẹ wọ̀nyí sí mímọ́. Amen. Ẹ̀jẹ̀ Jésù kò yà sí mímọ́. Amen. O ò ní ṣe ara ẹ̀. Amen. Wà ní àníkó. Amen. Wà ní àníṣẹ́kù. Amen. O ò ní mọ ọ̀dá o. Amen. O ò ní mọ ìrẹ́ra o. Amen. Àkókò tó le koko ní orílẹ̀-èdè ọlọ́run yóò fún egbò àṣírí. Amen. Kó ṣe ìtọ́wọ́gbà. Amen. Kó lò fún òun ọlọ́run. Amen. Jésù
Olúwa wa. Amen. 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 In Jesus' name. Omi tí a gbé wá ẹja nà sókè. And let us raise our Ayé water. lórúkọ Jésù ẹ̀yọ́ omi wẹ̀ sí mi. Amen. Ẹ̀jẹ̀ Jésù tó yà sí mi. Amen. Láti òkú sọ̀kalẹ̀ sí. Amen. Iná ìwòsàn wọnú rẹ̀ lọ. Amen. Ìwòsàn wọnú rẹ̀ lọ. Amen. Ìgbìlẹ̀ wọnú rẹ̀ lọ. Amen. Àti ṣe wọnú rẹ̀ lọ. Amen. Abatibẹ̀ inú àjẹ́ Jésù yẹ dára pọ̀. Amen. Kó níbẹ̀ kó sọ bẹ́ẹ̀. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' Mo name. lára rẹ̀ kó tó máa lọ. Before you go home. Yóò dára fún ọ lórúkọ rẹ̀. Amen. Àmọ́ tí ìyàwó láǹfààní ẹja sásínú àkáǹtì ẹ̀rọ tí wọ́n mọ̀ display ẹ̀ bẹ́ẹ̀. You don't have the opportunity and let us pay to account the offering and the tithe. Ó wà fẹ́ ẹja sásínú àti ìdámẹ́wàá àti ẹ̀jẹ̀ àti ẹja sásínú. Tithe, offering, vows, just pay it there. Yóò dára fún ọ lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ kí a ti dá ọrẹ wa. Once our offerings have been paid, Ẹ jẹ́ kí a gbàdúrà. let us pray. Bàbá wa lórúkọ Jésù ẹ gbà ọpẹ́ wa. Amen. Ògo ní forúkọ ọmọ yín. Hallelujah. Òfin sí abẹ́ àgbà tí bàbá olódùmarè ọ̀run kópa ẹgbẹ́ lálàáfíà. Amen. Gbogbo ìrìn àjò oníkẹrìn lálàáfíà. Amen. Ó ní ààbò kò ní kákò lórí. Amen. Ẹ wù lẹ̀ léwu. Amen. Ògo ní forúkọ wa. Hallelujah. Ẹ kí olú ọ̀fẹ́ Jésù Olúwa wa. Amen. Ọmọ àti bàbá. Amen. Tọ́wọ́ Amen. Amen. Ṣùrọ̀fẹ́. Amen. Wáyé mọ́. Amen. Láyé àti láéláé. Amen. Amen. Amen.